mo mà tún kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ tòní mo kí n tẹ̀sọ́ mo kí n tológun lẹ́ni ọjọ́ 13 nínú oṣù kẹrin ọdún 2026 náà ni o níbi tá a máa ń gbà wọlé náà ní Abala Lerefe ojú fèrèsé náà la gbà yọjú sí o lórí ọ́pdẹ́ẹ̀tì ti Alli market ìyẹn àdó olóró tí wọ́n ní ó pa àwọn èèyàn rẹpẹtẹ á fún lọ́pdẹ́ẹ̀tì rẹ̀ ní fẹ́rẹ́ńjógí ní Abala Lerefe babadénú àkójọpọ̀ ròyìn àmọ́ fẹ́ lójú ẹjẹ́ nǹkan sáré yan létí yín torí ìjọba ológun àwọn ológun Nàìjíríà jàre wọ́n ní ká kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé ká sì kìlọ̀ fún àwọn òbí pé kán kìlọ̀ fún ọmọ wọn kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ nílẹ̀ Haúsá òní àrò wọ́n ní àwọn ti gbé ojú oró wá o torí ojú oró ní lékè omi òsì bàtà ní lékè odò gbogbo ẹni tán bá rí ní agbègbè jẹ̀lílì kọ́ àyà Alli market níbi tí àdólóró ti dún tó ti pa àwọn èèyàn rẹpẹtẹ wípé tán bá rí ọ̀kadà tàbí tán rí wọn tán rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ pípa ní ẹ̀pá o káwọn oró ń jẹ̀bà lọ́la mu ní eléyìí lágbára wọ́n sì ń blame yín lọ́wọ́ wípé ẹ pa àwọn èèyàn ẹ pa àwọn innocent casualty pọ̀ wọ́n ní rárá wọn láwọn ò gbà wọ́n láwọn ó ṣe investigation lóòótọ́ bó ti ẹ̀ jẹ́ wípé gómìnà ó ti ganu sí máìkì ṣe ní pariwo léṣẹ́ ológun ojú òfurufú lórí wípé ẹ̀yin senators ẹ mọ̀ wòran ni ẹ wá gbà wọ́n ti pa àwọn ọmọ àwọn tán o àyà ni mo tiẹ̀ lójú àánú ó ní mo ti dájú mo ní mo dájú lélẹ́yìí mo dájú mo dúró ti rí pẹ̀lú iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n gbìyànjú àní wọ́n gbóúnjẹ fẹ́ gbẹ́ wọ́n gbà owó ẹja kí wọ́n bẹ́ẹ̀ rọ ọmọ tán mú ni ọmọ tí ń ṣe ìjẹ́wọ́ lórí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tán mú lọ tó bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ wípé àwọn làwọn pa àwọn ọ̀gá ológun àtàwọn àmì ní Benin Sheikh níbi tó ti kọ́kọ́ lọ jà láìpẹ́ yìí wọ́n ní 80 kìlómítà ní síbẹ̀ tẹ́ ẹ bá rí ọ̀gá ológun yẹn àní pẹ́ rárá in fact gómìnà wọn gan sọ wípé àwọn ti ní 3 days warning náà ti fún àwọn kó tó dọjọ́ yẹn ẹ jẹ́ àkọ́gbọ́ lẹ́nu gómìnà wọn ká wá fi ọ̀gá ológun yẹn hàn yín á wà á sọ yòókù part 2 rẹ̀ dínú àkójọpọ̀ ròyìn. This is one of the most surprising attacks that I've witnessed in the recent times. There is a need for us to also review our security architecture because credible intelligence was received that these madmen were trying to attack this base for about 3 days. I wonder how such thing could happen. Chairman, are you aware? Anyway, I'm here to commiserate with you, especially the loss of the brigade commander. sẹ́yìn náà ti gbọ́ dáadáa ohun tí gómìnà wọn sọ ẹ sì ti rí ọmọ ránran tó ń rán níṣẹ́ ẹ wá lọ wojú ẹni tí wọ́n pa o ọ̀gá ológun ẹ wo bó ṣe sìn gbọ̀lẹ̀. wọn kan wá ní àwọn ilé ológun wọn ti bínú jù wọn sínú bí. That's the family, eh? God will see you guys through to the end of your tenure. All the best. IBB. No, IBB is the happiest because he says he's directly behind me. ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ jẹ́ wá tara ṣàṣà dọ́dọ̀ Garus Galulo ẹ̀ ní bílíìfù pé Garus yà mí lẹ́nu. Garus mọ̀ sọ wípé òun fọwọ́ sí bí wọ́n ṣe pa wọ́n ní Alli market ó ní ká lóun ní ẹni tó wọ helicopter yẹn ó lóun à level gbogbo village yẹn ni mo ní ẹ mọ̀ pé mo sọ pé òun náà ṣe iṣẹ́ ológun rí mo ló ti ẹ̀dá ó sọ̀rọ̀ gidi lọ́tẹ̀ yìí. If I'm the person, that village I will level it because those you see the small boy they arrested, that BokoHaram they arrested just 15 years. He say is the person they come attack in Benin and the whole brigadier general. They kill soldier and then on Friday again they are going to attack Gamdu, which he said they are going with 29 healers. Where do they get that fare? A small boy get 850,000 or approximately 1 million. He's going to buy for 15 years old. Where do they have the money? And they are saying the same community with those people who are saying that community. What are those people doing in that community? That market has been cancelled for the past 4 years. Any soldier who wants to operation in Hadika Maiduguri, know that market has been cancelled for the past 4 years. Why are they there? Why the civilians are there and the BokoHaram are there? How? So if the bomb, look, that bomb, if they release it before the aircraft take off, they take the safety pin and then when it go where to hit the target, they release it. It will show them and they hit their target. They are professional. I congratulate them for hitting the target, but the civilian who are there also has effort. What are they doing there? You are a civilian and you are among of the criminal. So if can the bomb separate who is BokoHaram, who is not BokoHaram? What are you doing there? What are you doing there? And they are there. Do you inform the security that these people are a threat to you? No. You sit down there, going market with them, doing all business with them, giving information to come and kill our soldiers. Now they hit them. Amnesty International are coming out. Why the Amnesty don't come out condemn the BokoHaram? Hallelujah! Ọlọ́run lógo ẹ̀mí tuntun ti wọnú Garus o for real àbí mò ń lálàá ni àyà bọ́ síbí ṣé mò ń lálàá ni Garus ló sọ̀rọ̀ báyìí ara ń tà fẹ́ kán máa sọ tipẹ́tipẹ́ rẹ̀ páwọn ọmọ 15 years ẹ wo ṣẹ́ ó pa dúró ológun yẹn ó pa ọ̀gá ológun olóhùn wà lára àwọn tó pa ṣùgbọ́n
ó kú nìbọn ro bó ṣe bí iléeṣẹ́ ológun ṣe wá lọ sọṣẹ́ lánàá wọ́n láwọn Boko Haram náà ti padà wá sọṣẹ́ o wọ́n ti pa another colonel ọ̀gá ológun mi bá ṣe ń gbọ́ o a sì ti rókù wọn torí èmi ń dúró de kí n rókù wọn tẹ́lẹ̀ ni àti rókù wọn ní mògúnù ló ti ṣẹlẹ̀ o ẹ bá ń tẹ̀sí mi ò lè wo abúlọ̀ ẹni o èmi àtàyà ń bì à ń pòkú ló látàárọ̀ níta ẹ bá rẹ jẹ bá rí bó ṣe fún orí àwọn èèyàn ká wọ́n ní drone náà lò náà fi lé ambush yẹn. Kai, subhanallah. Ka sa media ba. Haba, yaro. Kai. Allah jiyahi, bangiji Allah ji kare. Wai wannan ne ban gane shi. Wannan ban gane shi wallahi. Allah ji kare. Allah ya takaito Allah sa karshen wahalar kenan. Allah ya fi. ọ̀nà dàtẹ́lẹ̀ yóò wà ní fi ìbẹ̀rù sí ọkàn àwọn ọmọ ológun sẹ́yìn ni wọ́n wà nínú iléeṣẹ́ ológun tí wọ́n ríro eléyìí báyìí wọ́n pa àwọn akẹgbẹ́ èèyàn ni wọ́n wà ní ìbọn sì wù mí gbé ọwọ́ olúwẹ̀ ọmọ gbọ̀n ni. ó ṣe o. òun ló dífá níròyìn tá à ń lọ láìpẹ́ yìí lẹ́yìn táwọn ológun ní ìsìn à ń lọ sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni VDM ó ti challenge Sowore torí Sowore gbéròyìn kan pa rẹ̀ lónìí náà ni ó sẹ̀ gbé ni ló bá challenge ni ó olóhùn òkú mò ń bọ̀ nbẹ ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ àwọn ọ̀gá ológun yìí níbi tá a ti ń gbọ́ tó ti ń kìlọ̀ fún àwọn ọmọ wọn wípé ẹ kàn déédéé máa ń yìnbọn ẹ mọ̀ ṣe fídíò àwọn rí fídíò tẹ́ ń ṣe lórí agbágbé ẹ kàn mọ̀ ṣe takotako àwọn aráàlú sì ń sọ wípé àwọn ò kóbọn fún yín àwọn ò rọta àbọ̀ ìbọ̀lẹ̀ tí wàá rọta àbọ̀ tẹ́ ń wéèsì àṣẹ̀yìnbọ̀ bẹ́ẹ̀ bá fi yìnbọn takotako láàrin ìṣẹ́jú 15 ẹ̀ ní pẹ́yẹ mo ní ẹ bá sọ fún wọn dáadáa o. They should do that, and they will have better reach than your personal weapons. Keep your ammunition for self-defense for now. If there is any immediate threat to you, that is when you use it. But please allow us to use the bigger guns so that we'll clear the road. Is that clear? I don't want all this indisciplined firing that people will just do. You are not seeing anything. You waste your ammunition without killing even a pigeon. We don't want that. So just take it easy. We'll line up, we'll move, and we'll get there by the grace of God. Okay? So we're not going to waste time. That should start moving now. Let's go. mo rò pé lára fẹ́ràn táwọn ọ̀gá wọn rí rèé wípé èèyàn mélòó lẹ wá pa lẹ́yìn fáyà tẹ́ ń pariwo tẹ́ ń ṣe takotako ọlọ́run ló mọ iye búlẹ̀tì tẹ́ ti fi ṣòfò ń bí sáà ní mọ̀ yin búlẹ̀tì lura yín gan nínú fáyà ibi tẹ́ ti yin búlẹ̀tì náà tó bá jẹ́ pé ó le tó bá náà ní ṣe é rojú ráyè mú fóònù. àwọn ọ̀gá wọn ti já ọgbọ́n wọn inú forest kan ní inú oko kan ní Kaduna náà lélẹ̀ ti ṣẹlẹ̀ fásọmọ gbọ́ takotako fáyà ẹ mọ̀ lo fóònù àní rí nǹkan kan tẹ́ ẹ pa ẹ̀ ní ìwọ́ òkú àwọn tẹ́ ẹ pa jáde wọn ló tó gé ọmọ lẹ́fì àwọn ará àgbòrò àwọn pẹ́rẹ́ǹtì yín wọ́n ní wọ́n ń bínú wípé wọn kó nǹkan ogun wọn kó nǹkan ìjà fún yín ibo lẹ ti wá rí takotako tẹ́ ń wéṣì ìdánù wọ́n ní ẹ mọ̀ wéṣì ẹ̀ mọ́ ẹ wò gbogbo fáyà báyìí àárí nǹkan kan wọ́n kàn rí ńlẹ̀ wọn wọ́lẹ̀ ni. àyà ni ọ̀gá mi bóyá bẹ̀rù wà lára wọn ni. Wọ́n sorry ọ̀gá. Jump up, come! One! Come front! PK, come front! PK, come back small. See? Raise those machine! God, wow! ọ̀rọ̀ ẹ̀jẹ̀ sáré yà lọ́dọ̀ Sowore àti very dark man ò dẹ̀yìn lẹ́yìn Sowore náà ò sì dẹ̀yìn lẹ́yìn rẹ̀ nítorí wípé wọ́n fẹ́ fojú ara wọn gbolẹ̀ èyí tó wá jẹ́ tuntun ní ìsìn náà ni wípé very dark man fẹ̀sùn kan Sowore nítorí wípé iléeṣẹ́ ìròyìn rẹ̀ gbé ìròyìn kan jáde nípa rẹ̀ wípé lálẹ́ àná bó ṣe night vigil mọ́jú wípé ọ́fíìsì IGP ọ̀gá ọlọ́pàá pátápátá ìyẹn bàbá Túnjí Dìṣù ni wọ́n ti ṣe pé wọ́n jọ ṣe night vigil ó dà kí náà ṣe lóru ó ní wọ́n jọ ṣe meeting kìnnì. ṣé ẹ rí orí bàbá Sunday Igboho lé o yàtọ̀ sí yùn ṣé ẹ rí Sowore ó ti gungi rékọjá ìwé gbogbo atúrọ́tà ti ń tarọ́ fún wa ó ń jọ bí ẹni pé ẹni tó fẹ́ jàre ẹni tọ́lọ́ ń fẹ́ lò tó fẹ́ ja irọ́ rẹ̀ rí nítorí wípé ó ti ń ṣe àfikún ó ti ń fi àfikún sí gbogbo sítórì rẹ̀. ẹ já mọ́ wò nítorí vedakman ti challenge ẹ̀ á sí òkè ní ìsìn ó ti challenge ẹ̀ ó ti sọ wípé láàárín ọjọ́ péréte òun fún time tí ò bá ti lè proof kó mú ẹ̀rí jáde wípé òun ṣe night vigil pẹ̀lú bọ̀dà Dìṣù IGP ìwé tán fi pé òun fídíò gbogbo àwọn tán ń fún lọ́wọ́
ní inú iléeṣẹ́ ọlọ́pàá pé àṣírí wọn máa tú o pé tí ò bá mẹ́rin jáde yóò lè koko bí ojú ẹja súnmọ́ tó bá fi lè mẹ́rin jáde òun ó delete Facebook òun ó delete Instagram òun gbogbo bí tó ti ní millions of followers olóhun ó delete ẹjẹ́ àgbọ̀ bó ṣe lọ. According to you, you said it's a secret late night meeting. So how did you know it's not a secret meeting? How did you know? Now, secondly, we are going to play a game called Integrity. I'm going to with your Sahara reporters, yeah? If you can bring any proof about this meeting with me and the Inspector General of Police, IG Disu, if you can bring that proof, I'll delete my Instagram, Facebook, IG, everything I'll delete, and I'll never speak online again. But if you cannot prove this in the next 1 hour, you should delete Sahara reporters, and you should never speak online again. Do you agree? He who alleges must prove. Do you agree? You see, let me tell you, Sowore, you need to wake up to reality. I know it's hard to take that there's some boy that just came from nowhere, and he's doing some things, and then a lot of people are clamoring around him. I know maybe you thought about this as what, I don't know, right? But you have to wake up to reality. I didn't get here today by just talking online. I got here today with integrity and truth. And everything I ever said on this internet, I come out with proof. That's why a lot of people are not happy. They say the person that says the truth don't have any friends. And to be very honest, irrespective of the agenda and narrative that people push, people still don't understand that I get more followers because people dig deep and they see what I do. náà láti gbọ́ yẹn o ṣùgbọ́n ó jọ bí ẹni wípé Ọmọyẹlé Sowore ò tí ì repost ẹni ó ti kọjá 1 hour bóyá ó sì ti rí tí ò fẹ́ dáhùn ṣùgbọ́n Ọ̀gbẹ́ni ti wá ní kó mú ẹ̀rí jáde ó ti wá ń jọ bí ẹni wípé táìmù ẹ̀rí la wà ní ìsìn ẹ mọ́ mẹ́rin jáde gbogbo ẹni tó bá sọ̀rọ̀ fún yín tán bá bá yàn jẹ́ dọ́dọ̀ yín tàbí tán ní ẹni báyìí oníwà ìbàjẹ́ ni ó ṣe báyìí ó ṣe báyìí ẹbí pé bó ló ṣe mọ̀ sọ́jọ́ ń ṣèwà ìbàjẹ́ yẹn ni àbí kó mú ẹ̀rí jáde mọ́kàndínlé wa máa sọ̀rọ̀ àgbárábìnrin kan náà bọ̀ tá a ti challenge òun náà pé kó mẹ́rin jáde àyàtọ̀ àbí kí ni ń jẹ́ ó ní olódò dẹ́ pé ń ṣiṣẹ́ ṣùgbọ́n òun ò fẹ́ bá ṣiṣẹ́ nítorí wípé máa ń fowó tán yẹn ni olè ní onírọ́ ni kò sórúkọ tí òpó olódò dẹ tán àwọn èèyàn wá ní orí ìmú ẹ̀rí wa kó mọ̀ wulẹ̀ wá fọ́n itọ́ síwájú kámẹ́rà ẹ̀ bá nú àkójọpọ̀ ròyìn yàtọ̀ ìwájú ẹjẹ́ àdọ́dọ̀ àwọn ọlọ́pàá gangan tí Sowore fẹ̀sùn kan bẹ́ẹ̀ la pàǹpẹ́ bẹ́ẹ̀ ló ti ṣe IVG ṣùgbọ́n ọ̀dọ̀ IGP kọ́ là ń lọ o. ọ̀dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá náà ni ṣùgbọ́n níbi tí wọ́n ti mójú ajé konísọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn tí wọ́n ti bọ́ aṣọ ọ́físà lẹ̀ wọ́n ti bọ́ aṣọ ọlọ́pàá lẹ̀ ṣùgbọ́n wọ́n ti wà nú aṣọ ara báyìí wọ́n ti fẹ̀yìntì wọ́n ti sin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá sọ pé wọ́n yan àwọn jẹ làwọn tó wà nú aṣọ wá fẹ́ mọ́ tún àrà sí wọn ó mọ̀ fẹ́ díjà ó fẹ́ di woro sí woro abẹ́rẹ́ wọ́n ti ń wọ́ọ̀dì mú ẹja wo díẹ̀ ńbẹ ká wá gbọ́ nǹkan jọ sọ. Yorùbá ló lọ tọ́bọ̀ wọn ní bájá bá ń sínwé amójú náà àbí àṣẹ ọlọ́pàá mọ ọlọ́pàá kódà kàn mọ́ wọ̀ṣọ ara wọ́n mú wọn ara wọn wọ́n gbé di ara wọn ló dífá fún àwọn tí ò wọ̀ṣọ ara versus àwọn tó wọ̀ṣọ ara èmi rò pé wọ́n arrest lára àwọn tó wọ̀ṣọ ara náà ni ó bá di pé ọlọ́pàá arrest ọlọ́pàá ṣùgbọ́n àwọn náà ti mọ̀ wípé àwọn ò tó bẹ́ẹ̀ nítorí IGP tó wà ń bẹ ní ìsìn kò ní í gbà right wọn náà wá fún bẹ́ẹ̀ náà ni àlàkalẹ̀ rẹ̀ wà nú òfin Nàìjíríà wà nú constitution bó ti ẹ̀jẹ̀ pọ́n náà ti fojú àwọn èèyàn gbolẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìsìn wọn lẹ́nu ọ̀rọ̀ ìjà tán rè ìjà ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wọn ní ráìtì ẹ̀ nítorí wọn náà ti fi ráìtì ọmọ Nàìjíríà torí iṣẹ́ ìwọ́de wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ wọn yin tí a ga sí sojú ọmọ Nàìjíríà abẹ́ẹ̀ wá rí pé Ọlọ́run ní gbẹ̀sán ó yẹ ká máa wò wọ́n ràn ní kán nara wọn ṣùgbọ́n àní wò wọ́n ràn kán nara wọn ó kàn yẹ káwọn tó wà nù aṣọ ní ìsìn kan fi kọ́gbọ́n wípé mọ̀kànmọ̀kàn lóye nǹkan ń bọ̀ wá kan àwọn náà ṣùgbọ́n kò tán síbẹ̀ o ààyè ọ̀rọ̀ wà wọn kojú ara wọn wọ́n sọ̀rọ̀ síra wọn ìkan wà lára àwọn ọ̀gá wọn tó sọ wípé òun ó dì pẹ̀lú kanú wọn tó bẹ̀rẹ̀ sí pariwo lé lórí pé you cannot do wọ́n yẹ̀yẹ́ rẹ̀ díẹ̀ o ó kàn lè mọ́rí gẹ́gẹ́ bí yẹ̀yẹ́ ṣùgbọ́n owó ẹ̀dẹ́ ní lọ́dọ̀ ti ẹja wò. You can't do anything. You cannot. We can't do anything. You can't say you do it. We are fighting.
You say you kill the people. What's the meaning of that? It's part of the problem. We are victims. You cannot intimidate us. You cannot beat up many places. You cannot intimidate us. How can you say you kill the people? So we cannot fight for our rights. We are fighting for our rights. You cannot say you kill people. We talk to them. Go and talk to him. And we are careful of them. But you're saying that you kill us? That's not right. Call that man singularly. And give to him. ẹ rí i pé apá rẹ̀ jábọ̀ gbogbo àwọn tí wọ́n fẹ̀yìntì yẹn tí wọ́n wọṣọ ara wọn yìí sọmọ kékeré nínú iléeṣẹ́ ọlọ́pàá o wọ́n bá wà nínú service till now ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ju ẹni gan lọ ní ránkì. ó dáa ká mọ̀ bá pẹ́jù lọ́dọ̀ tí wọ́n yanjú ọ̀rọ̀ ara wọn ẹja tún padà sórí insecurity. ẹja fi fọ́nrán yìí fídíò yìí ká fi refresh memory ara wa. bàbá kan ní Ṣeun channels tó gbé wá sórí personal podcast yẹ níbi tí bàbá yìí ti ń ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ wípé a ní àwọn agbódegbà pọ̀ nínú iléeṣẹ́ ológun ẹ mọ́ wulẹ̀ làágùn jìnnà ẹ lọ síbi ìṣòro wà gangan kẹ́ẹ̀sì rèé yanjú rẹ̀. So we have infiltration in our military. We have infiltration. Even it's not just me. Go and check me. There are many CDSs have been saying it, including even Musa himself when he was CDS. You know, I've been infiltrated. It's one of the reasons Americans are reluctant to have effective. I mean, that was a story we were told of the Americans, the Chibok girls, that the Americans said, look, we know where they are. And an operation was planned to go and rescue them. And in that story, we're told that the Americans said, this is what we do. We're going to go over the place with a drone and spray particular gas. That will make everybody to fall asleep. Then we'll go in, rescue the girls, and capture the bad guys. Everything was fine. On the morning of the operation, the head of the American operation just do one more reconnaissance mission, just to fly around the place. What did he see? All the terrorists were wearing gas masks. tó bá tó bí Amẹ́ríkà ṣe ní agbára intelligence tó ẹ wá rí wípé Ọlọ́run ló yọ wọ́n tó tún ṣe reconnaissance padà lọ́jọ́ kejì kó tó di pé wọ́n tún lọ wọ́n bá rí ìkósọ́wọ́ ni wọ́n bá kàn pa wọn síre ni. wọ́n ti infiltrate yín jàre ẹ bá rí tí gbogbo ẹ̀ ń dàrú tí ń ṣe wọ́n ti infiltrate yín. ó dá ẹjẹ́ àtẹ̀wájú fọ́nrán kan ni mo mọ̀ rí o kọ́kọ́rọ́ alátẹ̀ tòun tàtẹ́ ni wọ́n kan ni mo rí tó sọ wípé òun rọ́mọ òun tóun ti ń wá kiri n ò rò pọ́ ọmọ ìtì ìtò ọmọ ọdún méjì àmọ́ ọdún mẹ́ta àgbọ̀ lẹ́nu rẹ̀ ó ní Uganda ló ń ti rí nínú fọ́nrán kan tó ń pín kiri mí náà wọ́n rá àwọn ọmọ kan tó máa ń gbábọ́ kiri nínú òjò wọ́n ní Uganda níbo lọ́mọ rẹ̀ ṣe rìn dé Uganda mo ní wọ́n ti tráfíkì ọmọ rẹ̀ jìnnà. ọmọ mi àbígbẹ̀yìn mi yẹn ni ó sọ̀rọ̀ látijọ́ ìtùnú àkọ́kọ́ fètà kọ́ ṣe lọ yàtọ̀ fètà ìjẹ̀tẹ̀ so a dẹ̀ wá lórí ẹ̀ jọ̀sí ìgbà tó wá di létà ṣá so àwa padà rí lórí fóònù pé wọ́n sẹ́ẹ̀dì ibi sáìdì ibi tó wà níwájú Ghana wọ́n ṣàpèdè yẹn ṣá so làwọn wá rí lórí fóònù káàkiri ṣá pé ọmọ mi sá wà níwájú àwọn tí wọ́n 9 up tí wọ́n tó wọn. wọ́n dànù wọn ẹ ti rí i bó lẹ ti mọ̀ pé òun ní. olówó àwọn wájú pápátá yẹn. ẹjọ́ mo ti bí òun ní number 1 tó yẹ kẹ́ ti ní ṣọ́ọ̀tì rẹ̀ tẹ́lẹ̀ náà. ẹ pọ́ọ̀sì ẹ̀ débẹ̀ ni wọ́n tó mọ tó wà kó yẹ kó ti gbé wa kó tó rí pé ṣé fídíò la fẹ́ wò a fẹ́ wo ọmọ ó gbé ọmọ sẹ́gbẹ̀ẹ́ kan ó gbé fídíò sẹ́gbẹ̀ẹ́ kan. ọmọ tó gbé abọ́ white lórí mo ní ara mẹ́rìírí mo rí orí olódò látẹ̀ sáàní mọ̀ mọ́ òdọ́mọ rẹ̀ mọ́ ni ẹ̀jẹ̀ mọ́ ń rùn kò sí bí ọ̀nà ṣe lè jìn tó ẹ̀jẹ̀ àrùn kanra wọn mọ̀mọ́ ó mọ ọmọ rẹ̀ kò sí tọmọ tó sì ṣe ẹ̀rìn kó ń lé wọn lórí èrò oúnjẹ ni mo ní ìwọ Ọlọ́run ọba kí láti ṣe yìí sí Èkìtì kété ọmọ wa wà ní Uganda àwọn traffickers yìí wọ́n ti hi ọmọ ládùúgbò wọ́n wá mọ́ ọwọ́ ọmọ kiri wọ́n ti rèé tọmọ sí Uganda tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o bí ìbá wa ṣe bẹ́ẹ̀ àjẹ́ wípé méjì lọ́lọ́ ń dalẹ̀ ayé ó ti ẹ̀jú méjì lọ méjì lọ́lọ́ ń dá àyàn ó ju méjì lọ ó lè jẹ́ ọmọ tó jọ ọmọ wọn ni kí lẹ̀ ti lérò. ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ kékeré yìí ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ arákùnrin yìí bó o lá ṣe ríìchì arákùnrin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó o lá ṣe ríìchì arákùnrin yìí. ó ga o ìkànnà sí rescue Nàìjíríà náà kíyùn náà wá jáde kó lóun wọ ọmọ òun ló sì ń fìyà jẹ ọmọ tó ń pọmọ lájẹ àwọn Lagos State sáti rescue wọn ti ń tọ́jú ọmọ lọ́n tí wọn.
náà ibẹ̀ ìjà kún bẹ́ẹ̀ jẹ́ adé ṣọ́ọ̀ṣì àlọ́nú ẹ̀sìn ṣọ́ọ̀ṣì lákọ̀ọ́kọ́ yà áyà mọ́sálásí náà inú òtún tí mo bá wọn kan báyẹn aláṣọ òótọ́ dé every corner ní gbogbo woro sí woro láàfẹ́ òótọ́ dé arákùnrin yìí tó pera rẹ̀ léèyàn Ọlọ́run tó jẹ́ wípé bísínẹ́sì ní í ṣe ó ti rèé fi kinní kan bí aró ó ti rèé fi ẹran ti kinní kan tá a máa fi aró tá a máa fi sásọ ńgbà náà tán máa yẹ ẹyẹ blue sí tẹ́wọ̀n bá tọ́ kékeré lẹ̀ báyìí kódà ilé tí mo dàbí òkúta báyìí mo ti gbàgbé ó kọ tán mọ́ pé aró náà la mọ́ pé wàá rè bá ń ra aró wa tán mọ́ ṣẹ́ bí òkúta kéékèèké báyìí tó gbogbo ọwọ́ ó blue mo rò pé ó ti rọra ṣẹ́ díẹ̀ lẹ́tọ̀ pupa ó wá ń bomi sí i ló bá lòun somi dẹ̀jẹ̀ mo ní nínú ṣọ́ọ̀ṣì ẹ̀yin òun ṣe mọ̀jú gbájú ẹ̀ lọ n tó kàn ẹ̀yin nìyẹn nínú ṣọ́ọ̀ṣì lórí pẹpẹ Ọlọ́run àpẹpẹ èèyàn lélẹ̀ ló ti ń ṣe àbúrákàdàbà fún àwọn ọmọ ìjọ àwọn náà gọ̀ kì í sì ṣe bí wọn ìṣòro tó lẹ́lòmíì débẹ̀ ní ìṣòro ni wọ́n kàn ń gbá àwọn èèyàn lọ. àyà ní kì í ṣèmi náà gbá ọ̀rọ̀ wọn ti ń ká mi lára jù mọ́ ló dáa èmi kàn ní àfihàn yín ní o gbogbo ohun tí àwọn ti ṣọ́ọ̀ṣì mọ̀ ṣe rí ti wọn. àwọn ò mọ wọ́n ṣe ń fi orúkọ Jésù wọ́n ṣe ń gbèjà Ọlọ́run wọn ìgbèjà Jésù ti wọn gbámilétí ọ̀tún kí n kọ́ ti òṣìṣì ni owó ni ní ti wọn láwọn tí ò dánú wọn ni o ẹ já wa lọ sọ́dọ̀ àwọn tí ò dáná nínú tẹlẹ́sìn mùsùlùmí a sì tún dọ́dọ̀ àwọn tó dáná nítorí word and opposite lọ́lọ́run dalẹ̀ ayé. èmi bẹ lọ́hùn Ọlọ́run má jẹ́ ká jẹ́ wọlé mi ajé Ọlọ́run má jẹ́ wọlé mi èmi bẹ lọ́hùn Ọlọ́run má ṣe mí lọ́rẹ̀ ajé Ọlọ́run ṣe èmi àti ajé ṣe wá ní ọ̀tá ara wa kájẹ́ ọmọ wálé mi kájẹ́ ọmọ wọnú iṣẹ́ mi kájẹ́ ọmọ wọnú ayé mi èmi sọ bẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ wọlé mi ajé Ọlọ́run má jẹ́ wọlé mi Ọlọ́run má jẹ́ ọba mi ṣe má jẹ́ ń bàjẹ́ ṣe Ọlọ́run má jẹ́ ń fàjẹ́ jẹun Ọlọ́run má jẹ́ wọnú iṣẹ́ mi má jẹ́ mi àtàjẹ́ ọ̀pàdé má ṣe mi àtàjẹ́ lọ́rẹ̀ torí pé ọ̀dọ̀ tí ń lajẹ́ wà èmi wá dìnnà yàjẹ́ jí ọmọ bá mi lò ká jí ọmọ wọlé ayé àwọn ọmọ mi ká jí ọmọ wọnú ọ̀dọ̀ àwọn ìyàwó mi ká jí ọmọ wọnú iṣẹ́ mi kémi àtàjẹ́ ká mẹ́jọ ṣe. ẹ̀yẹ́ rí dà. èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn báwo jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé dá ìyá nǹkan báyìí ń jẹ àwọn kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state so gbogbo yẹn ẹ má gbẹdẹ bí onísàlàáfíà. ṣẹ́gbọ́n onísàlàáfíà ẹ máa gbọ́ o. àwọn jọ̀mọ́ àtẹ̀mí ò ní gbà. àwọn jọ̀mọ́ mi nígbà. abẹ́lò ìjà àgbẹ̀ wa ni no ká má sọ. abẹ́lò nìkan no Nigeria is a secular state. àwọn tó ń gbóyin lẹ́yìn náà ó dé fìlà. ká má sọ wọn ò kó tiẹ́ nìsín gbogbo nǹkan yẹn ò ní ṣe déédéé. abẹ́lò kí jímọ̀ lásìkò jímọ̀ abẹ́ kí jímọ̀ lásìkò jímọ̀ kẹ́ ẹ wá sọ pé no o gbọ́dọ̀ wá supervise exam yẹn lásìkò báyìí ni supervise exam báwo supervise exam lásìkò jímọ̀ student bẹ́ẹ̀ lọ kírun ẹ wá fi exam sásìkò tó máa kí zoom ẹ fi sásìkò tó fẹ́ kí asiri ó máa fẹ́ tìrún ẹ ọmọ yẹn wá sọ fún yín pé sáà ẹ bá wa adjust timetable yẹn ó lè fáwọn mùsùlùmí láǹfààní pé ká lọ kírun káyọ̀ wá sọ pé no I say this is an institution Nigeria is a secular state wàhálà máa wà. ẹ wo yọ ọmọ mùsùlùmí tó lọ di kírísítẹ́nì níbi ẹ̀tàn táwa ń tanra wa ni pé ní Nàìjíríà mùsùlùmí ló pọ̀ jù 75% òpùrọ́ ni ẹ́ 75% ń bọ̀ níbo ló ti rí 75%. ok 75% yín tó bá yá sí pé à ń sọ pé gbogbo náà ti ní mùsùlùmí irọ́ ni. gbogbo àwọn ilẹ̀ Plateau ilẹ̀ Tífì ilẹ̀ Adamawa Benue kìnìkan mùsùlùmí àwọn ẹlẹ́sìn ibẹ̀ nígbà tó òyìnbó dé òyìnbó bá wọn láláì lẹ́sìn torí jihad Usman bin Fodio ò débẹ̀. wọ́n bá wọn láláì lẹ́sìn ni wọ́n sì fún wọn lẹ́sìn ibẹ̀ làwọn òyìnbó ní north ibẹ̀ ni wọ́n kọ́kọ́ rí tí wọ́n spread the Christianity wọn. sọ àwọn tó ṣe ń ṣe bọ́m̀bẹ̀ dì sí mélòó ni àwọn oníkìní yìí àwọn ìlú mi ń bẹ́ẹ̀ ata ní Borno state tó jásí pé títí di ìsìn bíi táyé lajú dé yìí òhò ni wọ́n rìn. ẹ bá ń ṣe ṣéwù yóò dáa fún bàbá Morikas dáadáa nítorí wípé nígbà tí mo gbọ́rọ̀ yìí kì í kò jọ wá sí létí mi ó jọ ìtàn nítorí ara tí bọ̀dà Délé Fáróò TV tán já wa sí níjẹta kọ́hún ara tán já wa sí rèé pé nígbà tí Danfodio dé pé kò fi jihad kó ó mọ̀ fi jihad kó wọ́n ń bẹ̀ ní Benue ní gbogbo àwọn middle belt tán ń pè ní north báyìí pé mọ̀ fi jihad kó wọn sọ wọn di mùsùlùmí nítorí wípé ó fẹ́ mọ̀ kó wọn lẹ́rú àbí ìṣó náà la tún gbọ́ lẹ́nu bàbá báyìí. mẹ́sẹ̀jì lélẹ̀ lérí ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ
gbogbo yín náà lẹ ti gbọ́ lórí net tó sọ̀rọ̀ nípa alukur'an tó sọ̀rọ̀ nípa bíbélì Saheed Òṣùpá ọ̀sọ̀sọ̀kúsọ ọ̀gbẹ̀yà àfáà tẹ́ ń jáde tẹ́ ń lọ lè bu kọ̀sọ̀sọ̀kúsọ bá a ti rí gẹ́lẹ́ ní Saheed wí. ìdí ni pé gbogbo àwọn àfáà tí wọ́n ń pera wọn láàfáà tí ìsá àfáà lọ́pọ̀ jù nínú wa bàbá aláwo ó dàpọ̀ mọ́ àfáà lára ẹlòmíì lóde kó débi lọ́wọ́ wà ní ẹ̀mẹ̀ pẹ̀lú àfáà kọ́dọ̀ omi ń bẹ tí ń ṣe wá àti ìnàtọ́ ẹ̀pẹ́ bàbá aláwo ni àwọn ni Saheed ń bá ń pẹ́ sàkámàǹjẹ ni wọ́n kèésà kùránù ló pè ní sàkámàǹjẹ nítorí ni pé ẹ máa pariwo kùránì àwọn sì ń bá yín pàdé ní lédi àwọn ń bá yín pàdé níbi tẹ́ ẹ ti sẹ́fá wọ́n ń bá yín pàdé níbi ẹ ti ń gbẹ́bọ àwọn jọ pàdé ńlẹ̀ elékulẹ́jà tẹ́ ẹ ra páànà kí ìpàkọ́ ọ̀bọ odidi igun àfáàmì ìmọ̀ye tó ń tà odidi àkàlà bọ́ọ̀bà ṣe baba aláwo má fi kùránì díjú kọ́ ọ máa jẹ́ baba aláwo ètí Saheed wíwù ó ṣe rí lọ́dọ̀ mùsùlùmí náà lórí lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì mẹ́sẹ̀gì yìí gbọ́dọ̀ rìn káàkiri ètí Saheed wíwù Saheed náà bọ́lá kùránù kò sí kẹ́bí kí n jẹ́ tọ́jà kùránù lọ ọ̀rẹ́ mi ni púpọ̀ sìkò dídì kí n sẹ́ máa pìtẹ́ rẹ̀ ọ̀rẹ́ mi ni púpọ̀ a sì jọ lọ́jọ́ sọ̀rọ̀ àmọ́ bíi tó ń rìnrìn àjò dé tásìrí ẹ̀yìn àfa àtúnṣe lọ́wọ́. àní yóò dáa fáwọn alálàáfíà nú ẹ̀sìn mùsùlùmí yóò dáa fún bàbá yìí náà káwa kìrìsìtẹ́nì náà ibi tó ti sọ̀kòlù àkárè mójútó bẹ́ẹ̀ wọ́n pọ̀ nú ẹ̀sìn kìrìsìtẹ́nì náà àwọn tó ń fi awó bojú tó sì jẹ́ wípé wọ́n fi kìrìsìtẹ́nì bojú jàre tó sì jẹ́ pàwọ́ náà ń ṣe wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà ìwọ lọ ṣàkásoko kí ló dé tẹ́ ẹ̀ ní ìgboyà láti jáde wípé aláwo ni yín o kí náà fi ń ṣe àwọn èèyàn ó sàn ṣọ́ọ̀ṣì. I just want y'all to say, man, look over here, y'all. There's nobody outside. ó rẹ̀ jẹ́ àfẹ́lẹ́ ìkálẹ̀ gbogbo Abala Lerefe ńlẹ̀ àfẹ́pẹ́ rárá arákùnrin yìí ló ń wa Tesla mọ́tò Elon Musk ó ń wà kọjá ìtẹ́kù níbi tán sin àwọn òkú sí bóyá ó lọ bẹ̀rẹ̀ fún wọn fúláwà ní bóyá ó sì gbà rìn wọn kọjá ni ṣùgbọ́n nígbà tí ó fi wo inú mọ́nítọ̀ tó wà nù mọ́tò ó ní kò sí èèyàn ń ta òun nígbà tó ń wò ta ìtalẹ̀ ń rí yẹn o ṣùgbọ́n nígbà tí ó fi wo inú mọ́nítọ̀ ó ráwọn èèyàn tán wọ funfun mo ní ló wá ń jẹ́wọ́ Ọlọ́run pé òun sẹ́ ìgbàgbọ́ pé Ọlọ́run wà ní there is life after death mo ní ọmọ nǹkan kan ọmọdé ọmọ ogun ó ń pè lẹ́fọ̀ọ́ bọ́mọdé bá dé ẹ̀rù ó bà ní orí rẹ̀ ò dìde mọ nǹkan kan inú mọ́nítọ̀ ló ti rí ó dáa má tètè rìn lẹ̀. ìkòkò tó fọ́ ó dèrò àkìtàn ó ìkòkò tó fọ́ ó ti dèrò àkìtàn ó mọ̀nàmọ́ná yàlùgì oró wọnú ìlú ìtìjú bí aṣọ àkísà ńlọmọ rí ó dọ̀rọ̀ àgbààgbà ó dọ̀rọ̀ àgbà ó wá dẹrù fọ́lọ́gbọ́n ó dọ̀wọ́ ẹ̀yìn àgbà ó dọ̀rọ̀ àgbà ó dẹrù fọ́lọ́gbọ́n ó yá ìlú oríta o ìlú àlàáfíà bẹ́ẹ̀ bá ti rí wọn o kẹ́ bá mi kí wọn o gbogbo wa la ó fayọ̀ délé wa ẹ bá mi kí wọn o àní gbogbo wa la ó fayọ̀ délé ẹ bá mi kí wọn o bẹ́ẹ̀ bá ti rí wọn o ẹ bá ń kẹ́lẹ́ àmì o ọmọge awẹ́lẹ̀wà tó ń dá mi lọ́rùn o wá ilé owó ni ó wọ̀ ṣáyà o ilé owó ni ó wọ̀ ilé ọlá ni ó wọ̀ ṣáyà ilé ọlá ni ó wọ̀ ṣáyà o àní ìlú oríta o ìlú àlàáfíà àní ìlú oríta o ìlú àlàáfíà bẹ́ẹ̀ bá ti rí wọn o ẹ bá ń káwẹ̀ romi o ilé ọlá ni ó wọ̀ ṣáyà o ilé ọlá ni ó wọ̀ ṣáyà o obìnrin tó níwà tó lẹ́wà ṣèbádé orí ọkọ ni wọ́n obìnrin tó níwà tó lẹ́wà ilé ọlá ni ó wọ̀ ṣáyà o ilé ọlá ni ó wọ̀ ilé owó la ó wọ̀ ṣáyà o ilé owó ni ó wọ̀ gbogbo ẹ̀yin mọ̀mọ́ àdúrà mi fún yín náà ni wípé ẹ̀ẹ̀ni tẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ̀ẹ̀ni tẹ́ ní tìkà ẹ̀ẹ̀ni lọ́kọ tí ó fi yín lẹ̀ tí ó fọmọ lẹ̀ láṣẹ Ọlọ́run bó irú ẹ̀ bá sì ti wà àpérò ọkọ bẹ́ẹ̀ padà olúgbóhùn àfọ̀gbóhùn àwíṣẹ́
apẹ̀rù ọkọ bẹ́ẹ̀ padà kó wá tọ́jú ọmọ torí wọ́n pọ̀ bẹ́ẹ̀ sọ àdàdà tán kàn san lọ fídíò tá a wò lánàá yẹn ló mú orin yẹn wá torí ẹ̀ ni mo ṣe ní ìlú oríta ìlú àlàáfíà gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ti di ìkòkò tó fọ́ àní fọ́láṣẹ ọlọ́run Èdùmàrè bá ti fọ́ wọ́n lẹ̀ tó fìyàwó lẹ̀ tó gbọ́ bùkátà ìkòkò tó fọ́ nírú ọkùnrin bẹ́ẹ̀ kó sí tóbìnrin yẹn lè ṣe fún ọ àfi tó bá jẹ́ wípé bóyá ọmọ àlè ló gbé wá fún ọ tó o sì ní ó dá o yọ̀ǹda ìyẹn kò ságídí ń bẹ̀ your choice ni ẹlòmíì tọ́jú ọmọ àlè tó jẹ́ pé ọmọ àlè náà ni ó wà dọmọ ọkọ nulẹ̀ rẹ̀ tí ó dìrú dìgbà tó jọ ọmọ ọkọ gan-an wọ́n lè mọ́ débi tọ́mọ àlè ó dì ọmọ àlè ṣe èbú o ọmọ tá a bí fún àlè tá a bí síta fún àlè ó kàn jẹ́ wípé ìyá rẹ̀ ló ní èbú yẹn ṣùgbọ́n òun àní máa pọ́n lọ́mọ àlè ọmọ ọkọ ni níbi tán bí sí bẹ́ẹ̀ ni àkóso máa lè lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ bàbá lọ́mọ ti jọ́ máa lè kò sọ máa lè ní lórí ọmọ àti ìyá torí èèyàn kan ló bí níbi tán ti bí ọmọ ọkọ ni ọmọ ọkọ ni ṣùgbọ́n torí àṣìṣe àṣemọ́ṣe tí ìyá ṣe ẹ mọ̀ jẹ́ àpè láṣìṣe ó lè mọ̀ọ́mọ̀ sí torí àṣemọ́ṣe tí ìyá ṣe wà nílé ọkọ tó lọ lálẹ́ torí ẹ̀rọ ṣe máa ní ọmọ àlè ní ọmọ tá a bí síta ní jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ní ọ̀dọ̀ bàbá rẹ̀ ọmọ ọkọ lòun náà ń bẹ ó kàn kúkú náà lọ lé bàbá rẹ̀ obìnrin ló sì mọ bàbá ọmọ ó dé ilé mo fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní o ìlú àlàáfíà tó ti di fíafíà Nàìjíríà kọ́lọ̀ ń jọ kó yọ àwakù ń bẹ̀ kó ti àwọn méjèèjì tí wọ́n forí gbára wọn lọ́wọ́lọ́wọ́ yìí kó tì wọ́n dé ibi tí wọ́n ti ní gírì tán ti sọ pé ó dàbí ọ̀rọ̀ Iran àti Israel àti Amẹ́ríkà náà wọ́n gírì lórí ceasefire Amẹ́ríkà tó ti fẹ́ padà báyìí máa dáná ya wọn bí ó ṣe rí nù t'Amẹ́ríkà náà fi yarí tí olódòdó náà fi yarí pèsè à ń lọlé ilé là ń lọ àgbẹ̀ kan orókórókó kó gbàgbé ilé ó dá ibà rìn gínìgínì náà rẹ o ibà tí kúmi àti kúyù rìn gínìgínì ibà ọ̀pàpà parada bí táyà tí ń parada tí ń dọ̀ ọ̀gá rẹ̀ parada dá ìyanu abala comment section abala ẹ̀yìn olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèké ọkọ̀ àwọn C16 ibà sùngìtò ibà kẹgáìtì bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà lọ tààràtààrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ni wàá mọ́ mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ o tó o bá ti wá kófìrí ẹni tí ń pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ wájú rẹ̀ nínú ìwà nínú ìṣe rẹ̀ torí pé kò rìn sàn ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ o mọ́ bá a sọ òdodo tí ò bá ti bọ́ sọ òdodo torí tó o bá ń sọ òdodo fún nírọ́ kò ní mọ iyì rẹ̀ o irọ́ ni ọmọ rògbò ń pa bẹ́ẹ̀ ni kò sí bó ṣe fẹ́ sọ òdodo tó kó o larí mọ́lẹ̀ báyìí kó o máa sọ òótọ́ fún nírọ́ lọ́dọ̀ tiẹ̀ onírọ́lẹ̀ méjèèjì irọ́ ní ń gbọ́ torí ibi tán tún ní tí ẹ̀ sí nìyẹn so irọ́ rẹ̀ ní kó pákéjì wọ́n mọ̀ fi irọ́ rẹ̀ kọ̀rọ̀ o mọ́ dàbí àgùntàn tó bá já rìn tí ń jẹ̀gbẹ́ o torí àtàgùntàn àtajá tọ́jọ́ ń bára wọn rìn ó yẹ kí ló dé tí ajá ò ṣe jẹ ìgbẹ́ àgùntàn torí ìgbẹ́ pé méjì ìgbẹ́ ìyàkuyà ìkànnù àti ìgbẹ́ ewéko ìgbẹ́ náà méjèèjì ń jẹ ajá ń jẹ̀gbẹ́ àgùntàn ń jẹ̀gbẹ́ ọ̀tọ̀ ní ìgbẹ́ ajá ọ̀tọ̀ ní ìgbẹ́ àgùntàn ṣe rí pé Yorùbá dùn kí ló dé tí ajá ò ṣe wá tí àgùntàn ò ṣe wá influence ajá pé ìwọ náà wàá jẹ ewéko mi ṣùgbọ́n nínú ẹkọ́nọ́mì ìrìn olódò rẹ̀ wọ́n ní ajá ti ń jẹ ìgbẹ́ ti ń jẹ ewéko ní ìsinyìí ó ń jẹ pépà ẹran ewúrẹ́ gan ń jẹ pépà ń gbọ́n rí tó ń jẹ pósítà báyìí mo kọ́ rò pé AI ni so ohun tí mo fẹ́ fàyọ náà ni wípé gbogbo ohun tó bá taari sí ọ náà ni kó dá padà fún wọn owó bàbá Ìjẹ̀bú tó bá ti rẹ́ni tí òrìn sàn pẹ̀lú ìwọ náà gbalé sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalé sí mọ́níyà kókó làárọ̀ fáadí tí o bẹ́ẹ̀ náà lẹ́ lè pè mí ní ìbá kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ mọ́ bá sẹ́ndì ìròyìn fóògùn náà mo bẹ̀ ọ́ ní o rí gbogbo ìròyìn tí ń fò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn kan ò ní sùúrù wọn dẹjú wọn á ti sáré gbé àìmọ́ rìn kò rí mọ́ mi ó ní bọ̀bọ̀ kan tí èmi àti mọ́ọ̀mí Ajésù máa ń pàdé ńbẹ̀ mọ́ọ̀mí evangelism mi tá a máa ń pàdé ńbẹ̀ ọmọ Ìgbò ni òun náà máa ń gbéròyìn báyìí ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ìròyìn tí ń gbé ó kàn ń forí sọ ọ̀pẹ ni torí kò ní sùúrù ẹ já mọ́ ní sùúrù ká mọ́ kọ̀ǹfàmù ẹ̀ ká tó mọ̀ sẹ́ndì ìròyìn ẹ já mọ́ kọ̀ǹfàmù ẹ̀. ó rẹ̀ èmi náà ń pè ní ibà Fáyọ̀ Kọ́ọ̀tẹ̀ ibà amúlùdùn iná rẹ o ibà kà síwájú èmi náà ní bá kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà arúgbó lọ́wọ́ Ọlọ́run wọlé tẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàbí ẹ̀yìn tẹ́kùn fi sọ
ẹja mọ wọlé sínú akódò ìròyìn ẹja kọ́kọ́ dami tútù wájú kálẹ̀ tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa ó dá ẹja lọ sí Borno wọ́n ní ká mọ̀ ìyá Yobe mọ̀ wọ́n ní wọ́n jọ pààlà ní lóòótọ́ níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Jili market ọjà Jili wọ́n ní jurisdiction Borno ní abẹ́ Borno state ló wà bẹ́ẹ̀ náà ni gómìnà Borno ti wá sọ̀rọ̀ sókè wípé sẹ́ẹ̀ àwọn ti ti ọjà yẹn pa fún 5 years tọ́nà ti sọ fún wọn wípé àwọn agbésùnmọ̀mí ń lò síbẹ̀ ẹ mọ̀ sí ọjà ìmọ̀ pé ajẹ́pẹ́ gba ẹni tó bá bá ń bẹ̀ intelligence ló sọ bẹ́ẹ̀ wípé ẹ̀pà wọn pípa ni ẹ̀pà wọn ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ sì ti wá di báyìí tí casualty wà láàrin àwọn innocent people wípé àwọn bọ́n kẹ́dùn oṣù gbọ́n àwọn ò káàánú anybody bẹ́ẹ̀ sì ni wọ́n ní kí àwọn aláriwo torí Àtíkù ti ń pariwo àwọn kọ̀ọ̀kan náà wọ́n ti fẹ́ mọ̀ ti politics bọ̀ wọ́n ní ẹ mọ́ politicize ẹ̀ ẹ̀yin náà lẹ bà security ẹ bà security jẹ́ débi tó dé tó fi di insecurity ẹ mọ́ fẹ́ lè ṣe politics ẹ jọ ẹ fi àwọn ọmọ iléeṣẹ́ ológun lẹ̀ òun lọ̀rọ̀ kan ó pẹ́ tán ti ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun nínú Borno ó pẹ́ tán ti ń pa àwọn innocent nínú Borno innocent tí ò bá wá gbọ́ràn tó náà fẹ́ mọ́ gbẹ̀yìn gbẹbọjẹ́ bíta tí ìṣẹ́ náà lọ́wọ́ náà ti taari ọmọ kan sí ara ní ẹwà wo ara wọn rè tán mú ọjà náà ti mú òun náà ní Boko Haram lóhun kò tán bí ò tán gbogbo àwọn aláriwo wọn ní ẹ̀mẹ̀ṣọ́nu Gumi ti ń pariwo àwọn Galadima ń kó nǹkan kan gbogbo àwọn professor kò tiẹ̀ sí professor kankan mọ́ àwọn professor onírọ́ ni ẹ́ ṣùgbọ́n àwọn tó sì ń pa wọn pa ọ́ àmúbọ̀ gbogbo atótónu àyà lọ́sípítù náà á gbọ́ látẹnu director of kínní wọn bẹ̀ ní hospital àwọn wo náà ń tọ́jú mélòó náà kó dọ́dọ̀ wọn àwọn mélòó gangan ló kú torí àwọn kan ń fẹ̀ lójú àwọn kan ní 200 àwọn kan ní 300 mo ní rọ́lẹ̀ pa ó bá 300 àwọn agbésùnmọ̀mí náà pa èmi ò káàánú ẹnìkan kan òun dájú lórí ọ̀rọ̀ wọn ni ṣùgbọ́n àní fi ṣe ní apá kan torí àwọn ìparí apá kan dápá kan sí àgbọ̀ lẹ́nu ìjọba àgbọ̀ lẹ́nu iléeṣẹ́ ológun a sì gbọ́ lẹ́nu àwọn aráàlú náà àfún ilẹ̀kùnrẹ́rẹ́ àfún iye gbogbo àwọn tó sọ̀rọ̀ lé lórí bá ti wá kó ń bẹ̀ tán a wà yà lórí ọ̀rọ̀ ti amúpìtàn ẹ wo tẹ́ḿpù ọ̀rọ̀ yìí ó ń gòkè sí ni o wọ́n ti ń dá ọ̀rọ̀ ọjọ́ lórí ọ̀rọ̀ bàbá amúpìtàn tí pressure bá jù báyìí lọ oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n máa fọ́ọ̀sì amúpìtàn kúrò lórí INEC seat o wíta ti ń sọ lọ́wọ́ àǹkó gba àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ head of tech wọn ní INEC òun náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni bọ̀dà báyọ̀ náà SDP presidential candidate wọn náà sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ̀rọ̀ bọ̀bọ̀ kan náà wá ó ní tech ló ti ń ṣiṣẹ́ ó ní náà yẹ̀wò náà gbé fàjànlẹ̀ lórí kọ̀ǹpútà àwọn náà kó náà pawó kan pọ̀ méjì táwọn fi rí àṣírí rẹ̀ ó tó àwọn mẹ́ta tá à ń gbé bọ̀ bí tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ náà ni arábìnrin kan àyàtọ̀ àbíkí náà ń pè é lódò pé òun ṣiṣẹ́ nígbà kan òun ò dáhùn pé nítorí ó fẹ́ fi owó ra òun pé tẹ́ ẹ bá rí gbogbo àwọn tẹ́ ẹ bá rí ní àkàtà olódò dẹ pé wọ́n fowó ra wọn ni àti wípé tí ó mú òun mọ́ bá olódò dẹ ṣiṣẹ́ náà ni wípé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ẹni tó bí ibi tó ti ṣẹ̀wà tá làwọn òbí rẹ̀ ilé ìwé tó lọ ní gbogbo ẹ̀ lórí irọ́ ni oníṣó ilé tá a fi tọ́mọ ìrì ní ó wo mo ní ìrì ní ó sì wọlé bàbá rẹ̀ ìwọ ọmọ fúlàní lásán yìí dáràn ìran yín ni ìrì ní ó wọlé bàbá rẹ̀ yóò sọ̀rọ̀ àfúnláyè àwọ̀ aráyè dá lóhùn ibi tá a ti ń sọ lọ́wọ́ ni ọmọ Galadima náà tí Galadima ń bínú lọ́jọ́ sí ń bòkú ọ̀run nítorí Buhari ti dòkú ọ̀run báyìí ń bá bínú ńgbà náà pé báwọn ṣe fọwọ́wẹ́wọ́ tó torí ẹ sì mọ̀ pé Galadima ti jẹ́wọ́ wípé kì í ṣe pé àwọn fẹ́ kí Buhari wá ṣe president torí àjẹ́ndà Fúlàní ni torí àwọn ò fẹ́ kàn gba kí Yorùbá gba Ìlọrin àti wípé àwọn fẹ́ dì pẹ̀lú Oòduà People Congress ńgbà náà pé Ọbásanjọ́ ò dì pẹ̀lú ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ nítorí ẹ̀ lọ́nà ṣe pé Buhari àwọn wá fi Buhari gbẹ̀san ni ṣé àwọn pé sọlọ́jọ́ náà lọ́hùn wípé Buhari ò ṣe nǹkan kan fóun òun ò jèrè Buhari nígbà tí ó fi dórí oyè nǹkan tí ẹ̀ ló ń lọ ṣe bí ẹ̀yẹ kó ṣe díẹ̀ náà nú ọ̀rọ̀ wọn abẹ́ Buhari náà wá ṣe gbogbo òsì tán wá ṣe ń lé baba Sunday Igboho ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ní ọmọ òun ní èrè kan tó ń jẹ náà ni wípé ó gba ọmọ òun ṣiṣẹ́ láti inú ìṣèjọba ọmọ rẹ̀ sì wà ní ẹgbẹ́ APC ṣùgbọ́n báyìí ọmọ rẹ̀ ti fi ẹgbẹ́ APC lẹ̀ lọ́mọ rẹ̀ náà bá ń lérí lẹ́kọ̀ọ́ obìnrin ni ó ní APC ti lùsì Kano ó tanra rẹ̀ ẹ̀ńtán gbójú òkùnlé náà Kano òun náà kàn ní í ṣe rárá káàkiri ibi tó wọ̀ lọ ní ìsìn pápánṣó gbogbo gàlégàlé rẹ̀ ní ìsìn inú ẹgbẹ́ ADC sanlójú ráàyè alẹ́ yìí ó dìlì pẹ̀lú èèyàn ẹ̀ ń fi olódòdó ṣeré mẹ́tàlá yóò tó bẹ́ẹ̀ gbogbo ọgbọ́n yín tẹ̀rù pọ̀ ẹgbẹ́ ẹgbọ́n ẹ̀ wò bó ṣe wá yẹ̀yẹ́ Fúlàní àsánàgbọ́n àti gbogbo agídí tó rò páwọn ní apani ṣe kìíní kan olódòdó fi hàn wíwo fi tan Ọlọ́run díẹ̀ o
òfin ọlọ́run gé àkànfẹ́ kó mọ̀ wòran tọ́rọ̀ bá ti kan ọ̀rọ̀ Yorùbá tó ti kan nǹkan àwọn Yorùbá tí a bí olódòdé náà ti ń wò pé Kwara yẹn gan-an á gbà fún Yorùbá wọ́n á fẹ́ tẹ́ ẹmọ kéèyàn ṣe bẹ̀ kó mọ̀ rántí fi yọ sí bí ó ṣe tẹnu wọ́n á tẹ́wọ̀n ní dúbẹ̀ ó dáa ń bọ́ ń bẹ́ wàá gbogbo ẹ̀wà fún yín ìròyìn tòní ó wọnú ara wọn ni ó sì dùn mọ̀ràn ìmọ̀ràn bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ Trump á fún yín ní update lórí ọ̀rọ̀ Iran ní ìsìn tí wọ́n fẹnu kò tí ò sí peace deal kí ló fẹ́ ṣẹlẹ̀ Trump ti sọ̀rọ̀ ibi tó ti ń sọ náà ló tún ti tabanato ó tabanato báyìí ó tún ju òkò sí oró ó tún ju òkò ńlá rìbìtì ó tún ju òkò ńlá ràbàtà sí orí òrùlé Pope kí ló dé tó tún ta sí Pope sí Pope America ní Pope àbí torí pé ó wà ní tàló ibẹ̀ ní ẹ̀kọ́ta wọn wà ní Catholic fi Pope lé olóhùn ní bílẹ̀ ó ní Pope ló gbẹnu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Iran bí ò bá lè yanjú ọ̀rọ̀ kí ló ń dá sí fún mo bá rántí orin bàbá Barrister pé ìjà tá ò bá lè parí kò yẹ ká tún fi kún jà ọ̀hún rárá ó ní Pope ló fi kún jà náà sọ̀rọ̀ síbi tí ò yẹ kán sọ̀rọ̀ sí ó dà ń bọ̀ mbẹ́ àgbẹ̀yìn débẹ̀ ó dà ní rí bẹ́ẹ̀ lọ́nà abala ti àkórí ìròyìn pápákọ̀ ẹja ya fọ́tò wa no space for Sharia in Yoruba land we are known for peace and that peace will remain with us gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà mo kí yín kú ọ̀sẹ̀ tuntun yọ yẹ yín kò ní yẹ ẹ̀lẹ́ àníwá yín tì láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ mọ́ bá aránu mọ́ ẹ mọ́ bá apáláriwo wípé àlàáfíà lè dìrọ̀ mọ́ gbogbo àwọn oníjàgíjàgan àárín yín ẹ tì wọ́n bóde káyé rí wọn ní gbangba wọ́n bóde káyé rí wọn ní gbangba ẹnu abala tá à ń gbé bọ̀ ẹ gbọ́rọ̀ nípa àwọn onímùsùlùmí alákatakítí ẹjá kọ́ ya fọ́tò wa náà àlò gbé $1 million lẹ́ báyìí ó ní kán bò ń pààyàn kan kìrìsìtẹ́nì wà lẹ́nu tó fẹ́ pa ẹgbọ́n ó láàṣẹ ní rò pé nǹkan sí ẹ́ $1 million báńtì kí ni ẹni bá ẹni tó ìṣe fún ọ à ń gbé arábìnrin kan bọ̀ ó yẹ já sí cheese ẹsẹ̀ pọ̀ ẹsẹ̀ pọ̀pọ̀ kì í ṣe pọ̀pọ̀ o bá mi orí ọlá orí sọ láìkì pọ̀pọ̀ ẹwẹ́ yẹ ẹsẹ̀ Mushin ẹ fi ọlọ́ọ̀ṣà sí yóò yẹ kò ní yẹ ẹlẹ àfi pákà kì í ṣèbọn nínú àyàfọ́tò ni o. dá alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní ọ̀dọ̀ arábìnrin náà láti bẹ̀rẹ̀ níbi tó ti ń já wá sí wípé ṣáà ti gbọ́n tí arákùnrin ìsọpá àfáà ni o ẹ wá wo ohun tí ń sọ lẹ́nu o tó ń sọ wípé òun ní $1 million lọ́wọ́ arákùnrin kan sẹ́hun kìrìsìtẹ́nì ni kí ló ṣe fún ọ ẹ sábò ń pa ni pípa ni ẹ pa kóhùn rí ń jẹ̀bà lọ́la pálásejù ní bàbá àṣetẹ́ ó ti ṣàṣejù sóhun ẹ̀ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu arábìnrin tó já wá sí. Lahi ne alkawarin naira miliyan 1 ga duk wanda ya yanko min kan wannan mutumin miliyan 1 ce cash kai idan ma wanda zai yanko kan wannan yana ganin cewa miliyan 1 ta masa kaɗan ka yanko kai min kuɗin tsiya in ƙara maka kan wannan miliyan 1. Dearly beloved brothers and sisters in Christ, this is an Islamic cleric, a Muslim preacher, a malam that preaches. This is a mosque. He is placing a 1 million naira ransom on the head of this Christian brother for anybody that can kill this Christian brother and cut his and bring for him. Hi. Northern Christians, we dey see you. In fact, he's even saying that the 1 million naira, if the person that will kill his brother, the 1 million naira is small, the person should let him know. Just bring the head. Just the same way they ask for the head of the Baptist. He is asking for the head of this Christian brother. I don't know what joined them together, but he is always spilling trash about Christians. I am sure this brother must have given him back his own poison that he cannot take. So he's placing a ransom. Where Aleman did them full street, a family member said they die for hungry. He no carry 1 million naira, rehabilitate them. But in they carry 1 million naira. Say anybody will go fit kill this Christian brother. He go give him 1 million. If you 1 million too small, he go add more. And DSS never come arrest him. DSS never come pick him. Then when I say make Christians more continue to be silent, that if we are silent, there will be peace. Silence is not golden. Silence is cowardice. Una say una no want peace. Aura for aura. Anyhow una want time, na so we go give una. Then ta'adaka. This one a preacher. This one a preacher. Openly telling the whole world. See this religion now. Tomorrow somebody will come and tell us that this religion is religion of peace. Una not even the shame for a preacher like this of una religion, where they openly say make the person. So una religion they permit all this kind of thing. Kai!
èmi ò ní sọ kankan lórí ọ̀rọ̀ yẹn mọ́ ṣùgbọ́n àmọ́ ọmọ wa báyìí o yóò mọ̀ sójú wa kò ní sẹ́yìn wa a ní ìdí ẹ̀yin mùsùlùmí alálàáfíà ẹ̀yin la rí tí ìbá ṣe ti ní tí àwọn ará bí ìtọ́ fẹ́ fi ẹ̀sìn dálẹ̀ àwọn fẹ́ bàjẹ́ mọ́ yín lọ́wọ́ ni ẹ̀yin náà mọ́ gbà fún ọ ó dẹ̀ ẹja kún bẹ́ẹ̀ ẹja wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ arábìnrin tó ń kanra mọ́ pé island lòún gbé bóun ṣe wà láìláńdì tó mú lérí àwo island ó ní kò sómi kò sí náà kí ló dé omi gan omi wà lára essential tó yẹ kí ìjọba pèsè fún èèyàn ò sì lè gbẹ́kànga àbò fẹ́ gbẹ́bọ́ o anyhow àwọn omi ìdọ̀tí ni ọmọ pọn bó lẹ́sẹ̀ wá ṣe báyìí bómi ṣe yí yín ká tó mi ò ríro eléyìí ṣé àwọn wà ní odòkó tó máa pò ń gbẹ omi ló yí yín ká omi lẹ́gbẹ́lẹ́gbẹ́ ṣé kò sí bó ṣe lè rí fáìn ẹni tẹ́sí máa mú bẹ́ẹ̀ ni òyìnbó bá rí fáìn omi tán fún yín ní ìsìn kò sí bó ṣe lè rí fáìn ẹni tẹ́ àwọn ará Èkó ṣe wá ìsàlẹ̀ Èkó àwọn islands wá máa pariwo kò sómi mo rántí bàtà náà ń gbé lọ́ba lè ń dé àmọ́ tò sí di ẹ̀ ń bá àwọn ìwọ̀nba àwọn tó lómi ni àmọ́ tò ní ilé olówó la sì ń gbé àmọ́ lọ tò ní mọ́ rásán omi kí ló dé ẹ bá ń tẹ̀sí ẹja dùn lẹ́nu ẹ̀ o. We are suffering here in Lagos Island. We are really, really suffering in Lagos Island. I made a video on Thursday. I couldn't post it. The anger in me. That is why I didn't post that video. Okay, let me calm before I make this video. We are suffering and smiling. Forget all this fake life, all this fake laugh, or everything. We are suffering and smiling here in Lagos Island. Niomi, I was in Mercy for good 13 days. Good 13 days. Imagine the stress, the trauma. I came back home on Thursday. I went through a lot of stress. Let's fight bag of pure water. Imagine leaving your house for good 13 days. Stress, going up and down, low sickness. Getting home, you couldn't get water. Nigeria, Lagos Island lower. Lagos Island, and seeing our youth today wearing polo breaks my heart. We have a lot of things that we need to talk about. We need to create awareness about. Imagine natural resources. Normal natural resources, Lagos Island only. Because omi, àwọn bomi tó yẹ pé ọ̀nà jíjìn àwọn ọmọ láyé ti ń gbọ́n mi. Torí ẹ̀ omi truck kan 3K ni. 3K, imagine family of 6. Tó ọmọ rà lójoojúmọ́. Tí bá rọ mi lẹ́ni, ọ̀la nìkan mo máa escape ọ̀tún lọ máa tún rọ mi 3,000 mi. We are suffering. And you guys, when it comes to election period, you guys, these people, we need to hold them accountable for things that it is normal for them to do. Natural resources, you want to know to do your own. What did you mean? And you never suffer. Me, I am suffering. You don't Jamie. Imagine spending almost 500K in hospital, coming home. Go to another disaster, go to so me. And you guys are happy about I don't care. I don't have any family members who can preach if vote. I don't care about all these people. But they need to do the needful. They need to do the needful. By way of every time. They need to do the needful. After somebody, I want people you want omi to do your tongue beko. You want back there I want like it's not for me. And if I make to yẹ kó yọ omi normal tẹ́lẹ̀ tó bá yọ máa tó domi yọ. Ó ti gbà tó yẹ pé gbogbo island yìí omi òkú ló máa kún bẹ́ẹ̀. Tó yẹ pé máa ṣẹ̀ṣẹ̀ máa nídìí láti máa ẹnu àwọn èèyàn tó yẹ pu àwọn ará àdúgbò tó ń gbómi wá láti ọ̀nà jíjìn tàwọn pẹ̀lú truck yẹn. Tó yẹ pé every Sunday ló máa fi ṣàánú àwọn èèyàn. Ó yẹ pé ìyẹn lè fẹ́ yẹ kó máa ṣẹlẹ̀ tó yẹ pé normal kò ní sómi kankan ní island mọ́. Ó dìgbà tó bá di bẹ́ẹ̀. Ṣó dìgbà tó bá di bẹ́ẹ̀. Governor Sowore, you came out from this our hood. Please help us. Help us. We can't live without water. It's been years. Years in it. It's been years. And election time keep coming. People keep voting. And share anything for all of me. Show the when you're okay, there's no more water in Lagos Island. Only but to see me. More Lagos Island. I don't have anybody I want to put there. And I don't even care. I'm a family member. I go back there for 100 years. Normal thing. I am okay with it. Coming home days in Mercy. I can't know. Come on, no me more. No me pure water bag man. People professional pure water, professional. So you go buy. She buy from look better you want 3K. Imagine 2 days left on 3K. And she any week, and 3 times, 4 times. That means 4 times, 3K times 4. That's 12,000. 12,000 for Mary. Hello, me salary here go 50,000 lo. And then more than 50,000. No shoe. Around me more than 50,000 no shoe. Kilo de omi, ile wa kilo de di omi yo. Báwo ló ṣe di omi òkun? Before we don't care, everybody go. But now we follow me here go back copy machine. Oh yeah, they know and efficiency. Tó bá fi fọṣọ kò ní wọ́ ṣe. Everywhere kò ní wọ́ ṣe. Láti sì máa tún bò yín lára.
ẹ lè fi fọṣọ ẹ lè fi ṣẹ́ni lẹ́yìn tẹ́ fi flush ó tún bá ilẹ̀ jẹ́ gbogbo ilẹ̀ tó lè ti máa pupa ni ìmí máa tún bọ́ sí yàrá tó yẹ pálọ̀ tó máa pupa and election is not coming again you guys ẹ tún wọ polo lórí burúkú ẹ ti tún importer omi ma wà very important sí omi wà very I don't have anybody I am putting there and I am not preaching to anybody ìgbẹ́ kọ́ follow ilé kọ́ máa follow ilé I am not with any party and I am not against any party but this is common thing that we need in our society this is common thing I need kó ṣe gbogbo ẹ̀ náà ní pé ká máa fi ṣàfihàn ayé let's speak out ẹ jẹ́ kí ló dé this is getting too much ní ilé wọ́pọ̀ ló you can't give me anybody's follow apart from bíi abẹ́bẹ́ yóò ní ẹni tó lè jẹ́ wọ́pọ̀ ló láyé mi kò ju bẹ̀bẹ̀ lọ and it's because I am seeing his work mi ìmọ̀ I'm not with him bí abẹ́ mo mọ̀ wọ́n rí àbí ìgbà tí wọ́n sọ̀rọ̀ rí but he's doing things that okay he's the only one tó fún mi ní wọ́n pé okay it's not even about the party anymore that's the only man tí mo mọ̀ okay it's not even about APC is the problem individual àwọn èèyàn tó fi síbẹ̀ lórí burúkú Pepe is working and we are seeing it that's the only place that can make me wear APC polo with confidence they ma work with pride every time problem wọ́n mi every day Angela Gomeni I'm a risk life wà lọ wá mọ́lá 4 because tí nàbà ti mọ ìró máa kún bẹ́ẹ̀ ni ẹlòmí fẹ́ lọ bí iṣẹ́ ọmọ ọkọ lọ tòsí ní olómi 4 o'clock and you guys are wearing polo olórí burúkú most of you have platform and you guys supposed to talk about this water issue state house wà ní tòsí mali báyìí we can go there we can go around but no going through stress táwọn ọmọ bí máa ṣe ṣe rí imagine using 30 days in Mati and coming up without water no water 30 days in Mati monday náà kò sọ mi pure water ni mo lọ rà pure water kí ló dé the only thing is to flex go to party ó ní ìbàdàn oníbàdàn. ó rẹ káàbọ̀ padà ẹja wáyà lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá Colonel Victor Banjo màmá mi ti já wa sí story yẹn náà wà lọ kàn pa ẹ̀ dáadáa èmi ò mọ̀ pé ojúkú wọn yìí náà ya wèrè tó yẹn o yes mi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn o abálájọ gbogbo ipasẹ̀ ojúkú ni Ọ̀gbẹ́ni Nnamdi Kanu yẹn ń tẹ̀lé o musa ń wò pé báwo lè yẹn ṣe máa sọ̀rọ̀ báyìí out of the abundance of the heart the mouth speaketh n ta bá ń ronú téèyàn bá ti sọ báyìí inú ló ti wá gbogbo n tẹ́ bá gbọ́ lẹ́nu èèyàn ó ti rò nínú out of the lára n tó wà lókàn àyà rẹ̀ n ló dífá n tán ló ṣẹlẹ̀ sí Victor Banjo ọmọ wọn tá a gbé wá lánàá kò sọ story yẹn kúnná ni o àṣé bàbá yìí ń ran àwọn ọmọ Ìgbò lọ́wọ́ nínú ogun civil war ni ó wá wà ní sáìdì wọn ó bọ́n lọ kọ́nà ni ó tẹ̀ lójúkú ó wá ń dáná yá Nàìjíríà ṣùgbọ́n Nàìjíríà lójú tiẹ̀ àwọn Fúlàní náà fẹ́ dáná yá wọ́n ní lójúkú bá fún un ní standing order wípé ó yá o ó ti wá yá báyìí o ilé yín ló kàn báyìí o sọ wọn pé obey the last order ni wàá lọ sí Èkó rè bọ́ǹbù Èkó irọ́ òun ò lè fi ọwọ́ òsì júwe lé bàbá òun yàtọ̀ sí yẹn Èkó nílé òun ọmọ Èkó làwọn Èkó náà ti wá kí ló dé tóun ó lọ bọ́ǹbù Èkó lòun gbé by that virtue ọmọ Èkó lòun ò lè bọ́ǹbù Èkó Yorùbá kọ́ ni ẹ̀ ń bá jà o n tó mú òun ọmọ Yorùbá darapọ̀ mọ́ yín náà wá ń dáná yá kí ni irọ́ òun ò lè bá irọ́ ẹ mọ́ lọ bẹ̀yẹn o lójúkú wa nìkan lọ pa ẹ lọ kà á ń pa Victor Banjo Colonel tó sì ti ń ràn yín lọ́wọ́ wa nìkan lọ pa wọ́n sọ story dé bẹ́ẹ̀ rí tẹ́ ẹ bá rí bọ́ ọmọ Ìgbò yẹn ṣe ń bú Òbílò lánàá Òbílò journalist yẹn tó ṣe interview yẹn o ti sọ channel di anti-Igbo o ti ń wà tribalistic o ti ń ṣe kìíní kan àwọn ò ti ẹ̀ sí lára tribe wọn nù Nàìjíríà we are not tribe we are ethnic group aju tribe lọ we are not part of this ìsọkúsọ tán sọ kiri aju tribe lọ we are nation wọ́n lọ́n sì máa ń pe àwọn ọmọ Israeli nìyẹn orílẹ̀-èdè nìyí we are nations wà nìkan lọ pa ọdẹ pa ó dẹ̀ ń jáde òmìnira mo wá worú àkọsẹ̀jáyé yẹn náà lára Nnamdi Kanu tó ní kán rè ìwọ̀n yanjú olódòdẹ kán lọ lé ẹ̀ finá sí lé ẹ̀ n tó sọ nìyẹn ẹ pa ẹ mú ẹ ṣe báṣubàṣu aṣọ ní ara àtàrà ẹni tó ti ń ojúkú sì gbọ́ Yorùbá o wọ́n ráwọn fọ́nrán rẹ̀ kan tí wọ́n sọ Yorùbá o friends Yorùbá lóhun àwọn ọmọ Ìgbò kan wà mọ́ preach hatred àwọn ètí Awólọ́wọ̀ ó ní ó jẹ́ káwọn win ó ní ó ṣe kí ló dé tẹ̀yẹn pa ọmọ Awólọ́wọ̀
àbẹ́ ẹ̀ mọ̀ pé Bánjọ ọmọ Awólọ́wọ̀ ni ọmọ Yorùbá ni kí ló dé tó ń help yín tí gbogbo Yorùbá ní help yín báwólọ́wọ̀ ò bá help yín ẹ sára àwọn ọmọ Yorùbá tó help yín ṣe é sọ story dé bẹ́ẹ̀ rí bọ́mọ Yorùbá help yín bẹ́ẹ̀ bí àfra ṣe é sọ story dé bẹ́ẹ̀ rí ìkànnìyàn ìkà kò sí àjọṣepọ̀ kan láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀ àwọn Yorùbá dá omi ò mọ́ bá ṣe kan àwọn ará bí yòó àwọn méjèèjì àwọn ilé wọ́n fi tí wọ́n sí inú ni wọ́n foró oró dúdú wọ́n fi sínú ìtọ́ dúdú wọ́n fi sínú wọ́n tutù funfun jáde àwọn Fúlàní màálù wọn àwọn yẹn gbé sójú tí wọn àwọn ilé ìgbé tí wọ́n síkùn ni ìkàlábàtò kọ́lọ́njọ́ kó yà wá ya Sátánì. ẹjá tẹ̀wájú nínú abala àfipàkà ẹjá sáréyà lọ́dọ̀ arákùnrin irọ́ ẹjá kọ́kọ́ yà lọ́dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n sọ wípé ọwọ́ àwọn bá wọn navy ní o àwọn ọmọ iṣẹ́ ológun orí omi wọ́n lọ́wọ́ àwọn bá 2 vessels ship ńláńlá méjì wọ́n ní owó ti 4 billion naira stolen crude oil náà bá nú ẹ̀ Calabar náà ló ti ń bọ̀ ta ló ní owó Calabar ń bẹ̀ ẹ bá ń tẹ̀ sí. It depletes the economy and the resources of the country. And the mandate of the OPDS is to increase production, reduce crude oil theft, protect all critical oil infrastructures. And we have been doing that, and that's one of our results. And we have succeeded. We succeeded on the 8th, arresting these 2 vessels. And the street value of what they were carrying is over $3 million. You can imagine what is being taken out of this country. We will keep doing our best to protect the resources of this country. And we're also passing a message to those involved. We're going to look for them and will not stop. We'll keep doing our work and we'll keep carrying out all our duties in line with the mandate of the OPDS and in line with the mandate of the President. Now, we're also here with all other agencies. Let them see for themselves. The NUPRC, NNPC, Office of the NSA, and all those stakeholders who have supported us in giving us enough intelligence for the success. I will conclude by saying crude oil theft we're doing our best to put an end to it. Thank you very much. òun náà lẹ́rí yẹn ń jọ bẹ́ẹ̀ ni pé ibi tí àwọn ọmọ iléeṣẹ́ ológun orí omi tí àwọn dojúkọ nìyẹn 4 billion naira worth of vessels ebi kan náà mú lamẹ́ríkà ship kan náà ní tó kó crude oil Nàìjíríà àti ìmọ̀bi tí yẹn wọlé sí báyìí torí tó ní ò bá yọjú wọ́n sì sí ẹ̀ náà ni ẹjẹ́ àtẹ̀wájú jàre ẹjẹ́ àdé ọ̀dọ̀ arákùnrin kan náà àwọn ọmọ Haúsá ni ń jọ bí ẹni pé mo mojú ìgan ó ti ṣe sẹ́nítọ̀ rí kọ́ ni níbi tó ti ń pariwo lé Àtíkù àti Òbí lórí ó ní àṣírí Àtíkù ti tú ó ní ó fẹ́ lo Òbí ni ó ló fẹ́ lo David Mark láti fi tákù Òbí pé Òbí ń tanra ẹni pẹ̀lú ẹgbẹ́ ADC torí ìjọ ẹ̀já gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. The problem of ADC started after the Mosul-led National Working Committee of the ADC that handed over to Senator David Mark. There was an agreement that was reached to give certain percentage of the positions in the party, in the ADC, to the legacy party. That means to the members of the National Working Committee of the ADC when the new National Working Committee takes over. Now, largely, they also agreed what will they give His Excellency Atiku Abubakar, what will they give Peter Obi, what will they give this in the National Working Committee. I know vividly Peter Obi was given the office of the National Organizing Secretary of the party. Quote me. That was what he was given to produce. So that gave him confidence that election will be done, primary election will be done fair, and nobody will take him out. So that was given to him. And I know Atiku's side brought David Mark to become the national chairman. And the Southwest, of course, brought Arebeshola as their own national secretary. And they shared this position among the people. Now, they now said to say, let us give legacy party something. In the Northeast, it was agreed that Nafi Ubala, that took us to court today, will be given a position. And he requested specifically the office of the national vice chairman, Northeast. Because Nafi Ubala was the deputy national chairman of ADC. It means he was the second in command in the ADC. But when we entered the ADC, many of us entered the ADC, we decided to relegate him, to give him a lesser position.
And by the way, the constitution of ADC does not make room for a deputy national chairman north or deputy national chairman south. I think they amended it to look like we will not have national vice chairman again. And they decided to give him the position of national vice chairman. That is what they gave him. Now, that's what they gave him when they agreed to hand over the party to us. Now, when we took over, that agreement was reneged. They reneged on that agreement and they refused to give that position again. Rather, that position was given to Babachir Lawan, BT Lawal from Adamawa State. Now, he failed. Nafi Bala failed. We had agreement that you'll give me national vice chairman notice. Why are you not keeping this agreement? Why are you not giving me this? And they say we will give you a smaller position. Now, according to what BT Lawal told him, and he told me, and BT Lawal also told me, was that how will they allow a young boy, a young man, to become the national vice chairman in a zone that produced the former vice president and the former SGF? You cannot be our leader. The genesis of the problem was the position of national vice chairman Northeast that was promised to Nafi Bala and later BT Lawal took over. Now the issue is simple. When you have an agreement, that agreement will have been adhered. And if the agreement will not be held, what you need to do is to simply appeal to the young man. Say, please, for reason A, B, C, and D, let us give nothing. Not telling him that he is not fit on account of his own age to become the national vice chairman. That was the genesis of the problem. But like I said, the crisis in ADC was self-inflicted. If the position was given to Nafi Bala, he wouldn't be where he is today. If BT Lawal could have spoken to him the way a human being should be spoken to, he could not be where he is today. But he was spoken to in an undignified manner, just like chasing him out, get out of here. And he said, I should get out of your sight. I said, okay, we will meet in the court. And they went to court. Now, we also have, I call first of all Nafi Bala, don't be a villain. Be a hero. Withdraw your matter in court. No matter what they give you, we have records. We are also Nigerians. We have our own source where I get information. Go and remove that matter in the court and be a hero of democracy. Today, as you are all aware, we have 2 state chairmen in Adamawa State of ADC. We have 2 chairmen in each local government. We have 2 chairmen in each ward. We have two registration chairmen in each ward. We have 2 secretaries in each ward. We have a parallel ESCO. I expected the leaders of our party, like the former Vice President, His Excellency Atiku Abubakar, and our brother, BT Lawal, who is actually the cause of the confusion in Adamawa State, to do the right thing for the purpose of having a formidable opposition in Adamawa State. Let me give you the genesis of the crisis briefly. The crisis started when BT Lawal wanted to remove Shehu Yohana as the acting chairman of ADC in Adamawa State. And he went ahead to install a transition committee, which was given to Barrister Honorable Sadiq Ibrahim Asin from Fofore to become the transition committee chairman. In the meeting, there was a vote of 5-6 people out of 45 members of the transition committee. 45 members of the transition committee, former president, former vice president, former governors, former senators, former House of Reps, former deputy governors, House of Assembly members, former party chairmen, former commissioners, 46 in Adamawa. Out of the 46, only 6 people were called for a meeting, where Sadiq Asin was elected by 6 out of 46 people to be the chairman of the transition committee. And during that sitting, Binani objected. She said, we have over 40 people in the transition committee. Why are only 6 doing election for the 46? And she rejected the outcome of that election. And she said she will not organize Sadiq Asin as her chairman. And she said vividly that Sadiq Asin will not give me justice. And I want where I will have justice. Bring anybody, I will support. ó dá ẹ̀ka àbọ̀ padà ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ ìyáàfin Àbíkẹ́ Dábírí níbi tí wọ́n ti padà jáde lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin àwọn àti ìkànnà àwọn ọmọ Obidient lánàá. Ẹ sì mọ̀ pé Bọ̀dá Ṣẹ́gun Sówùmí náà sọ wípé àwọn ọmọ Obidient yẹn wọ́n lè po lójú, kò sẹ́ńtàn lè bú, wọ́n ní kò sì sí bó ṣe sóre fún wọn tó, wọ́n á padà wà bú ọ náà ni. Ẹ̀wọ̀n Ìgbò wọ́n yàtọ̀ sí Fúlàní. Wọ́n ní Peter Obi raised monsters pé
ìwé ló ń breed only obedience will be his downfall báwọn náà náà gbé ṣubú gbogbo àwọn obedient yẹn pé ọjọ́ tán bá máa kọjú sóun náà báwọn náà máa gbé ṣubú. The chairman of the Nigerians in Diaspora Commission, NIDCOM, Abike Dabirerewa, has criticized supporters of Peter Obi, describing them as monsters and warning that they could undermine his political ambitions ahead of the 2027 elections. Mo ló tán, ojú bẹ́ẹ̀ náà lọ, ojú bá náà lọ. Wọ́n ní lọ́wọ́, wọ́n di ẹ̀rù, búlì tí ẹ̀ ti wá pọ̀ jù wọ́n rò páwọn nìkan náà mọ́ yan búlì. Kí ló dé ẹ fèsì Peter Obi kẹ́ ẹ dìbò fún ẹ fi àwọn tí yóò dìbò fún lẹ̀ ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra ṣé ibi tẹ́ ti máa mọ àwọn oníkórira nìyẹn àwọn tí kan wọ́n play kò sí tó kàn yín who vote for Tinubu sẹ́nu gbogbo tó ṣẹlẹ̀ yìí èèyàn kan lè vote for Tinubu èèyàn kan lè mọ̀ sọ pé everybody ló ní motive tọ́nà kan náà wọ́n mọ̀ fojú wò wá pé ṣáà wà lẹ́yìn ìtẹ́lẹ̀ motive ni oníkálukú ló ní motive ẹ̀ n tó sì mú motive wa tẹ̀lé Tinubu báyìí ni wípé a fẹ́ tẹ̀lé Yorùbá agenda nítorí pé àti rí Nàìjíríà tù àwọn tó bá sì ń tẹ̀lé yín wípé à ń tẹ̀lé Òbí torí kí Òbí lè tún Nàìjíríà ṣe irọ́ ni wọ́n ń tẹ̀lé Òbí torí pé wọ́n ti mọ̀ pé tóbi bá débẹ̀ Òbí náà máa ya Biafra wọ́n ń parọ́ tanra wọn ni irọ́ gidi náà ń patara kò sí gbogbo wa lámọ̀ pé kò sẹ́ni tó lè débẹ̀ tó lè tún Nàìjíríà ṣe mọ́ nítorí àwọn powers bó ṣe fẹ́ kó rí rèé báwọn alágbára ayé ṣe fẹ́ kó rí rèé àfi tẹ́ ẹ bá túra yín lẹ̀ tẹ́ gbogbo ìgbéyàwó ọ̀ràn tó ti expire yẹn àfi tẹ́ ẹ bá túra yín lẹ̀ torí ẹ̀ làá náà ṣe wá ranjú mọ́ ẹni tiwa báyìí pé irọ́ pé ọmọ ẹni ìṣèdí bẹ̀rẹ̀ rẹ̀ káfílẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ó tiẹ̀ ti kọjá yẹn ọ̀rọ̀ wípé ń táwọn Fúlàní ṣe fún wa lórí Buhari tó ń sọ pé àwọn ò fẹ́ mọ̀ ó bà Nàìjíríà jẹ́ ní o bó ṣe rúùlù ẹ̀ kò kan àwọn o ṣùgbọ́n kó wá gba Ìlọrin fáwọn kó má jẹ́ kí Yorùbá gba Ìlọrin Fúlàní agenda náà ṣe dìbò fún òun náà sì gbìyànjú ẹ̀ ó ṣe ó wà lára tó jẹ́ kí Nàìjíríà wà porous táwọn Fúlàní ṣe wá pọ̀ tó báyìí ó wà lára tó so Tinubu náà wà náà kò sí tó kàn wá torí kó lè tún Nàìjíríà ṣe kọ́ torí àti gbà pé kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe ń bá ń retí kan tó Nàìjíríà ṣe ẹlẹ́tàn lẹ́nitàn ẹlẹ́tàn kó lọ jókòó dáadáa kóró kò sí sẹ́ni tó lè tún ṣe. àwa náà á wà á fi ọwọ́ ró Tinubu àtìlẹ́yìn ọmọ Yorùbá tí bá ń ṣẹ̀tánú rẹ̀ tó ní ó ń bí àjà àwọn èèyàn Nàìjíríà dá abẹ́ ìṣèjọba rẹ̀ ní gbogbo ẹ ti ṣe kí níjú ẹ mọ̀ wọ̀rí ẹni tí ó bá tún wọlé ṣé bí bá ṣe ń sọ nígbà tí Buhari nù lóòótí ẹ̀ ní jẹ́ kéèyàn kankan wọlé lẹ́yìn rẹ̀ láti bá tún wọra yín ran ẹni tí ó bá tún wọlé yóò wọ́ sí ju ti ẹ̀ tún mọ́ kí Tinubu ni àṣẹ Tinubu dá ṣé ó bá lásán gbà náà wípé kò sí ẹni tó lè wọ́ sí tó Buhari mọ́ ẹ rí Tinubu ṣe dáadáa o Tinubu is a saint n tí ó ṣẹlẹ̀ sí Nàìjíríà nìyẹn ṣùgbọ́n àwa àfẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí àfẹ́ pariwo ariwo yẹn mọ́ àti gbọ́n àti mọ̀ pé kò lè tún ṣe kò ṣe é tún ṣe ni kì í ṣe bí ẹ̀ kò ṣe é tún ṣe bó lẹ́sẹ̀ máa ń lo táyà katakùkù táyà ọ̀kadà 30 lẹ̀ láti 60 years ago ó ti gbó Nàìjíríà ti tóbi jù kó ní kálukú fèsì jurisdiction ó sì fẹ́ kankan mọ́ ọ̀rọ̀ ní lábírí sọ yìí kò sí fẹ́ kankan mọ́ àwọn obedient yẹn wọ́n tún wá ń pùṣì ọmọ Nàìjíríà to the wall ìkórìíra náà fi kí ló kàn ẹ́ pẹ̀lú ẹni tó vote for Tinubu kí ló kàn ẹ́ pẹ̀lú nítorí vote for your person ẹ fi ẹni tó vote fún Tinubu lẹ̀ àwọn ní Tinubu náà ṣàyà kò ní ṣàyà jì nígbà tẹ́yìn mọ́ òdó láyé àní ìjọ àlọ́jàre inú abala ti Sanawole bàbá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ ìmúwọlé ìta àti mẹ́nu bàá fẹ̀ lójú ẹjẹ́ wá invite àyà káàyà gbọ́ adébẹ̀ inú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn pápápá ní èsì lò. mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yẹn abala comment section mọ́ mi Esther sọ́sàn ìyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ alẹ́ ò mọ́ mi kalẹ̀ o ọmọ Amẹ́ríkà àti ọlọ́pàá dá dúró ẹ̀ lè dá lẹ́bi nítorí àwọn agbésùmọ̀mí náà máa ń wọ aṣọ ọmọ ológun ẹ̀rù lè má bà á láti dúró mọ́ mi ká ní àwọn agbésùmọ̀mí ló dá dúró
wọn àti ẹni jẹ́ owó ẹjọ́ wọn àní jẹ́ owó ẹjọ́ kankan àwọn èyí rojọ́ wọn ti mú pápápá ẹ̀rù ń bani lóòótọ́ ṣùgbọ́n nínú ẹ̀rù náà kó náà máa farabalẹ̀ àti wípé ṣé ẹ rí pé pápápá lóun náà ti sọ wípé ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà ẹ̀yin ọlọ́pàá òun náà ti mọ̀ pọ̀ ọlọ́pàá nìyẹn ṣùgbọ́n ẹrù ọlọ́pàá ní ń bà ṣùgbọ́n òtọ́ lè sọ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Grace olùṣòótọ́ wọn ní no chance of spaces for Sharia in Yorùbá land bẹ́ẹ̀ ni. báàmì orí ọláoris wọn ní ó bí iná láì mo ká ẹ pẹ̀lú ẹmu yẹn ó ti clean jù kò sí funfun torí náà ló ṣe kálá nígbà tí ó gbórí sókè yẹn ó sakuléètì àbòsí náà ni àyà má mu nínú ẹmu yẹn o torí ìwọ ló máa wà mọ́tò orí ọlọ́rin sọ Dallas Texas ṣe rí báàmì orí ọlọ́rin ìṣọ́jọ́ tí ń bá mú yín ó dáa ẹ jẹ́ lọ sọ́dọ̀ wọn mi Grace olùsòótọ́ lẹ́ẹ̀kan tí wọ́n ní mo ṣe I love you Obi mo gbé borùn gbogbo ọlá ògo àti ìyìn fún Olódùmarè ọba ńlá love you too mami God bless you. Bẹ́ẹ̀ ni at Abiodun Asabi Agbo Sasa wọn ni so if Olubadan doesn't come does that give him power to say he wants to remove Ọba Olubadan? That's not possible. Wọ́n kọ lẹ́tà sí Seyi Makinde wọ́n ló ń play ní the play lóko rẹ̀. Mọ́mí Fọlákẹ́ with Heart Angels wọ́n ní ó máa ga o ìbà ọba lọ́la ẹkú weekend ẹkú ọjọ́ mẹ́ta Olúwa máa fi ààbò rẹ̀ tí ó dájú bo gbogbo wa àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù. Mọ́mí Fọlákẹ́ with Heart Angels yóò ti tọ́dún kan tá a ti gbúrò yín o. Mọ́mí Josephine Aláwìyé pàtó láti bẹ̀rẹ̀ wọ́n ní òbí wọ́n ní ètò orin ilé aláyọ̀ mo sọ di ijó ayọ̀ abẹ́rẹ́ mọ́mí ìbàjẹ́ kò ní jẹ́ tiyín àti àyà mi tó gbásíkì àmì glorious in your life as always wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́mí àdúrà yín gbà lórí wa o. Mọ́mí Christiana Mustapha wọ́n ní obìnrin bọ́bí ẹ̀ka alẹ́wà kú ìsinmi ní ó àṣẹ ọ̀pọ̀ rẹ̀ àmì àṣẹ Èdùmàrè àtúkù ọ̀sẹ̀ tuntun báyìí o yóò san wá sówó san wá sọmọ san wá sàìkúbálẹ̀ ọ̀rọ̀ mórí nǹkan panu tẹ́ fi ránṣẹ́. Báàmì Adétáyọ̀ Adégẹyè ó tètè kan yín wọ́n ní òbí tó bá jẹ́ lóòótọ́ ní Fáyọ̀ṣe sọ àjẹ́ pé Mákindé fẹ́ tẹ́ àánú ọmọ tí ọkọ̀ pàyà rẹ̀ ṣe mí o. Oòduà nation no going back from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá remi dòmí redo Abọ́láńlé Ògúndọ́lá ṣé mo gbà wọ́n ní happy Sunday òbí àmà loving àyà wọ́n ò bí ìyàláyà àyà Seyi Mákindé kó dán wò yóò ta ó fẹ́ dán tán nù wọ́n ní yọta ni tó bá dán wò á dán tán o tó bá fẹ́ kúrò lórí àlééfà kó kúrò pẹ̀lú àlàáfíà o àwọn tó bá mọ̀ ọ́n kí wọ́n kìlọ̀ fún o love from Amadola òǹgàn ti sọ pé kò rí bẹ́ẹ̀ pálásì ọba náà sì ti sọ pé kò rí bẹ́ẹ̀ o àwọn mi ẹyọ ti ya wọn kò ń bẹ́ o bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi mẹ́rin òdùnnú yìí wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi ọ̀wọ́n ibà wòríwò kẹ́gà ibà chef amúlòdùn of agboolé sáwọn ṣífù kẹ́gà ìtìkọ́ ṣẹfẹ́ amúlùdùn ọ̀fàgbélé aláyọ̀ bí ẹ ṣe ń mú inú wa dùn yìí ẹ ò ní mọ ìbànújẹ́ láyé yín àmì tọmọtọmọ mo kí bàbá wo Olúbàdàn ẹ kú iṣẹ́ ìlú o àwọn ń gbádùn yín o kó máa lo bẹ́ẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà nation no going back Màámi Ṣọlá Òdùmọ̀sù wọn ni àkó ìsinmi òní o wọ́n tẹ lọ́ọ̀sì as usual I miss love yín ṣùgbọ́n oyé mi yéké oyé mi oyé yín God bless you ẹ bá ń kí grandma ẹ bá ń kí daddy mọ́ mi dáadáa fún mi lọ́lá wọ́n ní mùsálárì bàbá ẹ̀ wá káfíńmẹ́ mùsálárì bàbá ẹ̀ wá káfíńmẹ́ mú o mùsálárì bàbá ẹ̀ wá o káfíńmẹ́ mú òpèrè ìpòpò ti po ẹ tún fẹ́ fàmì sírìn wọ́n bú sẹ́rìn wọ́n fi nǹkan panu ránṣẹ́ wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn ọmọ orí ti sálárì o bẹ́ẹ̀ náà ni Mọ́mí Ṣọlá Òdòmọ́sùn ní Ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan tí kò come on any other Bobby is a counterfeit mọ́mí yọ yẹn kò ní yẹ ẹ lẹ̀. Alájà Modina Solomon wọn ní Ọlọ́run máa ṣàánú wa àmì àṣẹ Èdùmàrè àánú náà ní o ìta àrígbà kó mọ̀ tán. Mami àárín adé mo tún ti rọ́dọ̀ HOD wa wọ́n ní hello Mr. Bobby you have taken new casting to another level really you are carried wishing you even more success ẹ pé iṣẹ́ owó wọn tẹ lọ́ọ̀fù mọ́mí gbádùn ẹ wọ́n rántí ìgbà náà ní school. Àwọn ẹlẹ́mu àwọn kẹ́kẹ́ tí máa ń tẹ́ wa sí fàájì àwọn wòran wọn dáadáa bẹ́ẹ̀ náà ni Mọ́mí Stella Ògúnbàjò mo rí pọ̀ yín o pọ̀ times 2 is got to pọ̀ Oòduà nation no going back at times 4 ni o God bless Oòduà nation wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ti màámi Hannah Nsu ṣe tẹ̀lé pọ̀ mẹ́rin náà ni mo rí o pọ̀ wọ́n tẹ love sí àti nǹkan panu Oòduà nation no going back sọ pé pọ̀.
Mami Olufunke Fajimolu wọ́n ní Bobby, Gómìnà Ọ̀yọ́ State and Ogun State bought costly cars for people of their own choice. The money to do things that will benefit citizens in their state. The governors, Seyi Makinde and Dapo Abiodun, their tenure is finished. Please turn over. Last time, náà ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Mọ́mì Toyinori wọ́n ní people are desperate to japa o. I can't take this route. Desert. Àwọn èèyàn lẹ́mìí àwọn ọmọ kéékèèké. Mami Dolapo Ikins, when happy Sunday, Mr. Obi, when the fire is right, they are frustrated because their salary is not enough. Even the whole Nigeria is frustrated. May God heal the nation. Peace from Dallas. Peace be unto you too, Mami. Bẹ́ẹ̀ ni Mami Grace. Àìsí wà lórí ọ̀rọ̀ ẹ̀mú iná. Obi holy water. Ẹ̀mú funfun. Bẹ́ẹ̀ ni wọ́n jó lọ́rọ̀ bí àkótó. At Toyinori Mami Dada, when you absentee fathers, please be responsible for once. This video is not funny at all. Kò tiẹ̀ funny rárá. In fact, ó pass so many messages. Mami Josephine Fadirepo, ẹkú ọjọ́ mẹ́jọ, wọ́n ní ọkọ ẹlẹ́yà ọkọ gbogbo obìnrin lórí ètò. BG, wọ́n ní ẹkú iṣẹ́ kíkan o, mo gbádùn ètò yín o. Ọlọ́run lẹ̀ ń gbádùn lára wa o, wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu o. A sì gbà tún ara wa pẹ́pẹ́pẹ́. Mami Stella Odele tó bá ti kọ́kọ́ bú sẹ́rìn yẹn àwọn ti rí nǹkan kan ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ti ya nǹkan. Wọ́n ní ó lágbára o, ẹ kú iṣẹ́ ìlú wa o, more grace to your elbow, wọ́n tẹ love alárànbarà sí a, wọ́n tán bọ̀. Àwa náà dá padà, owó bàbá jẹ̀wò. Mami Dorcas Jallo, Mama Bobby ní Netherlands, wọ́n ní ibà Allegedly reported Alli Sanawole ganu sí ibà mọ́nàtàn ibà confam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ju flower ránṣẹ́ sí a pẹ̀lú ìfẹ́. Mami Olufunke Fajimolu wọ́n ní while Alex Oti of Abia is trying to build a refinery in Abia because he has decided or detected a crude oil in Abia, the first thing he did in his state was to give Abian an electricity plant. Let's go on our separate ways if Tinubu is not for second term. Òun náà wà ní Sowore ń rìn tẹnu àbùkù bá o, òun mọ̀ rí ngbà kan kó mọ̀ wípé ẹ bá fojú ànáwó kú ẹ bọ̀rọ̀ ó bọ̀ lásọ tó ń sọ̀rọ̀ tí ò da. Àwọn ọmọ ìlú rẹ̀ ló ń sọ fún pé irọ́ ni. Ó tún lo àwọn ṣe. Mami Josephine Aláwìyé wọ́n ní Ọlọ́run yọ àwọn ènìyàn nínú ìwà dàdáǹdè ní ọ̀dẹ̀ ń datọ́ Oòduà nation going back kí á tẹ̀síwájú kíákíá. Àmì mo rọ́wọ́ yín o grandma wọn tẹ̀lé ọ̀sẹ̀ from London. Bẹ́ẹ̀ náà ni Mami Stella Ogunbaju wọ́n ní ibà holy water ẹmu funfun ẹ kú ijó Ọlọ́run yóò túbọ̀ máa fún yín ní okun àtagbára mi ayé yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀ kò ní bàjẹ́ fún yín láéláé àṣẹ Èdùmàrè kò ní bàjẹ́ fún gbogbo wa. Bami Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà ya ibà tí ń kú bínà tí ń kú yù wọ́n ní ẹ̀sìn Islam tiwa kò kọ́ wa ní ìwìkúwì tí arákùnrin yìí ń wí o mùsùlùmí alálàáfíà ní àwa o a sì mọ tí Islam kọ́ wa ire o from New York City wọ́n tẹ lọ́ọ̀fù sí àwa náà kú relé kí gbogbo eléyẹ̀ kọ́ òdìtàn kọ́ pé ní ìsìn àwọn ògbọ́rí lẹ́nu àwọn ustaz wa. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyà my brother wọ́n ní ṣé nǹkan sọ fún sẹ́ẹ̀rí mi gbà náà ni more wisdom my brother bá mi yọ yẹyin. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Bridget Oguntọ́nù wọ́n ní I had a major surgery on the 18th February also bereaved lost my immediate senior brother on the 19th February. Mọ́mí ayọ̀ tó pọ̀ lọ́lọ́run ó fi dípò rẹ̀ fún yín ó ṣe o ayọ̀ tó pọ̀ lọ́lọ́run ó fi bá ń dípò ẹ̀ fún yín ẹ mọ̀ wọ̀rí ara ó dà bẹ́ẹ̀ náà major surgery ọlọ́run ó bá ń fún yín ní ìmúláradá tó péye lójú àlá lójú ràn tí ó fi transform sójú ayé. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ mọ́mí Abíọ́dún Òsínà wọn ní Obi àtàyẹ ẹ̀kọ́ ètò Bobby ẹlẹ́mu ń gé tóònù tí mo rí nu onímọ̀ọ́ká wọ́n ní ẹtún mọ́ mi rántí ìgbà ìwé nílé ìwé dressing ẹgbẹ́ ẹlẹ́mu ń gé tóònù kò yé mi wọ́n ń gé tóònù. Mo kí gbogbo ilé aláyọ̀ yìí o àpò ìsinmi o ọ̀sẹ̀ yá san wá sówó kò ní rẹ̀yìn àmì ẹsẹ̀ kẹta kò ní kí yín o à ń gbà tí yín mọ́ mi yọ yẹ yín kò ní yẹ ẹlẹ́ o ṣùgbọ́n language yẹn bóyá language àwọn ẹlẹ́mu ni ò ṣe yé mi. At Dorcas dúró olúwa tún mi ṣe màámi mo ti dọ́dọ̀ yín wọ́n ní wòlíì bíi 3 ló ti sọ pé Mákindé máa tẹ́ nígbẹ̀yìn ìjọba rẹ̀ USA Army ń train repentant Boko Haram pẹ̀lú Nigeria Army láìmọ̀ ìjọba wa mọ̀ Oòduà nation no go back from Providence. At Elizabeth oníyàmọ́ mi lùjẹsà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ àìbàkà síwájú àwọn gbádùn yín o tẹ́rùnlé àǹgbádùnlé wọ́n ní àwé ayé rẹ̀ akọ̀ǹre o àmì o wọ́n tẹ love sí a from Texas. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abala Legundọ́lá wọ́n ní ẹ̀rọ o Ọ̀gbẹ́ni Bobby ẹlẹ́mu gẹ́tọ̀n wàá máa rí ṣe àmì
At Clement Ọládẹ̀jọ wọn ní Ọ̀gbẹ́ni Bobby bá Songito a máa wá felorize yín ní tàlùbẹ́ ni ẹ mọ̀ bọ̀ mú retí yín. You are highly wicked. If you will have to stumble, you stumble on ẹlẹ́ àwọn wòlíì pupa. Tell us àti nǹkan panu. You walk and never stumble. So if I must stumble, it must be on the baby. At George Adelaja wọn ní Ayọ̀ stop talking about Ṣèyí o. Ayọ̀ Fáyọ̀sé wọn ní gbẹ́nu sọ̀n kúrò lórí ọ̀rọ̀ Ṣèyí. Mo jẹ́rìí Ayọ̀ yóò sọ bí tó ń ti gbọ́rọ̀ yẹn yóò sì sọ reliable source yẹn ẹja mọ̀ retí. Bẹ́ẹ̀ náà ni iye kan Trump bọ̀dá mi rẹ́mírẹ́mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Fúlàní gan ni ogun tí Yorùbá ń ṣe. I love President Trump because he pisses off the people I can't stand. God bless America. At Tolani Daniels, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwantiwa. Happy Sunday to you. Aya and Elea Almighty will uphold with strength, more grace and wisdom. Amen. Àmín. Wọ́n tẹ love sí wa. Àti nǹkan panu mo ṣe rọwọ́ yín nínú comment section ni o. Ẹ káàbọ̀ sínú comment section. At Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa you are looking good sir. Happy Sunday. Olúwa wà pẹ̀lú kábíyèsí ládọjà o. Ipa ọ̀tá kò ní káwọn àmì ẹlẹ́à. So ọ̀dọ̀ yín nìkan lọkọ wá ń sùn báyìí ó ga o bí love you wọ́n tẹ love sí àti nǹkan panu mo rọ́gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà ni mo rí àgbàdo òjò àtìgbà tí ẹlẹ́à ti sọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ ni mọ́ mi ti ń fi ọ̀gẹ̀dẹ̀ sínú gift fún mi. Mọ̀dẹ̀lẹ́ àlọ́ mọ́ mi náà yarí mẹ́lẹ́ àlọ́wọ́ pé àjọ níní nǹkan wá ní. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi fọlọ́nsọ bá mi ni o àti kò sí lórí bá mi fọlọ́nsọ ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Fáyọ̀ṣe ń purọ́ ni àti pé ìgbẹ̀yìn ìjọba Mákindé ó dàbí ẹni tó fẹ́ kúrò nípò tó yàgbẹ́ sórí àga lọ̀rọ̀ rẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ mọ́ mi tó iná rí wọ́n ní orí Ṣèyí ò fẹ́ kọ́rẹ́ tí mo báyìí o. Bàmí fọlọ́nsọ ta nímọ̀ la kò sẹ́dá kan wọ́n ní Bobby Northerners wọ́n ní wọ́n ti wọ one chance Tinubu kàkà kíkú má jẹ ṣèṣe àfisà wàdànù ní Yorùbá Nation ti dúró. Iṣẹ́ tí olódò dá wá ṣe nìyẹn kó àfojúsùn ó ti dé tán Yorùbá Nation wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Kọ́lọ̀njọ kó sàmújẹ káàrin wọn tó bẹ́ẹ̀ ni torí báàrin wọn ò bá ti tò làwọ̀ òfin rọ́nà lọ. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rí wọn ní orí Sunday Igboho le gan ni VDM ó yá deal with Sowore ride on. Bá mi òkè ńlá Adédọ̀tun wọ́n ní olùkọ́ mi Bobby mò ń jẹ́ yín bá mi wọ́n ní akó ìsinmi òní ẹlẹ́yà tẹ́mù wa ń kọ́ o pẹ̀lú wòlíì mọ̀látò yóyò alákìsà tó ń jó lóru ní ọ̀rọ̀ alágídí agodi ilẹ̀ máa tó mọ́ kí ó tó rí òwò ara ẹ̀ Mákindé á mọ̀ wípé kíkéré labẹ́ ń kéré tó fi ń gbàdọ̀bálẹ̀ aṣọ. Àjùlọ nìyẹn o. Abẹ́rẹ́ kiri lóòótọ́ ṣùgbọ́n aṣọ ó dọ̀bálẹ̀ fún ni o. Máàmí Yẹmí Ìgè wọ́n ní lólóló làlà yìí ló wọ́n bú sẹ́rìn wọ́n ní ó ga o God bless you aláwàdà kẹ́ríkẹ́rí ọlọ́run ló ń jẹ́ ó dùn o. Máàmí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní àkó ìsinmi ọjọ́ òní o sí gbogbo àwa ìdílé aláyọ̀ yìí o á sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àmì ọjà yẹn ti wà ní títì láti ọdún 5 sẹ́yìn mo jẹ́rìí yín máàmí mo ti ń retí ọ̀rọ̀ yín tí wọ́n bá ti confam ẹ̀ fún wa máàmí Borno náà bí wọn sí tí wọ́n bá fún wa ní ìròyìn Borno tàbílẹ̀ Haúsá bá ń bẹ̀ ni yóò yẹ yín ńṣe ni wọ́n ń jí ọjà náà láti ná wọ́n dákẹ́ wọ́n ná lọ. Àtùkútùkù wọn lọ́lọ́run mọ́mí same page lájọ wà mo rí love tẹ̀ ṣíà. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ìròmìròmì tó ń jó lórí omi o wọ́n ní onílù rẹ̀ wà nísàlẹ̀ odò tí ń lùlù fún tó náà jó ń bẹ̀. At Joseph Oyeniya wọ́n ní during Uthman Dan Fodio jihad they were approached with a sword in one hand and a Quran in other hand for you to choose one. Failure to choose Quran leads to ikú instantly. This is where the name Ìmọ̀líle ìyẹn tó ti wá ọ̀dà. Wọ́n ní Atlamidi wọ́n ní alálẹ̀ Oòduà Yorùbá dìde ẹ má sún ẹ bá wa pàṣẹ. A sì ṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá ọmọ Yorùbá Oòduà kíákíá. Àṣẹ́gun bá mi kò yí padà. Ẹ wá ń forí ahọ́n kan àjà inú yín lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ìgè wọ́n ní bẹ́ẹ̀ ni o kólódó rẹ má gbàgbé àdéhùn o ilé ẹni nílé ẹni o àjò òdùn bí ilé o wọ́n ní agbe gbé wa délé o àgbé gbé wa délé àìràjò ká má má délé o àgbé gbé wa délé. Owó ìfẹ́ ni wọ́n fi tẹ àtẹ̀jíṣẹ́ ìsí a mọ́mí àti gbà á mọ́mí ẹjẹ́ ń fi ibà sí ibà màmí wọ́n ní àyà Peter orí burúkú lẹ́ ń ṣe known as PFN is babbling at APC Olodode to secure an appointment for himself in 2027 and serve under Olodode just exactly as Buhala did in 23 distinguished ambassador Kunduz gbogbo wọn yẹn wọ́n mọ̀ tí jó yé wa wípé jàforí ẹ
làwọn wà fún, wọ́n ń jà fúri ara wọn ni. Bẹ́ẹ̀ náà ni àti Bello Modo bá mi ní ẹ ṣeun ẹ kú ètò lọ́nlẹ̀ ń kí lára wa o, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ wá o. At unique baby girl, you are very unique. We love you too. Want to love ya? Bẹ́ẹ̀ náà ni raise power 2 ni o, love raise to power 2. 100%. Ẹ máa bá ń times yẹn lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn wọ́n ní you dance very well. Àmọ́ manage money. Ibà màmí orin fẹ́ lálẹ́ ńkọ́ ìwọ̀n ni when trouble sleep yanga go wake am. Wetin he dey find? Palava he dey find. Palava he go get you. Oh, palava he go get. Palava. Àwọn yàyà kí ló fún Makinde let his rat not bite Ààrẹ and Kábíyèsí's cat tail. EFCC is perambulating around him. Ẹ rí òjìji wọn bẹ̀. Mọ́ mi ti rí ṣáàdù wọn. Wọ́n rè sápamọ́ ṣùgbọ́n rí ṣáàdù wọn. Wọ́n ní àyà Iran àbí ìran Igbo kò ṣeé gbẹ́kẹ̀lé o. Victor Banjo ṣàánú àwọn Igbo kó darapọ̀ mọ́ wọn láti kojú Fúlàní. Èmi náà ti lọ ka sórí ẹ̀ wọ́n mi. Wọ́n ló join Ojukwu ni àwọn IPOB. Wọ́n wá rò pé ó ti dára àwọn tán, wọ́n wá ní kórè bọ́ǹbù Èkó. Banjo ló bá yarí pé Yorùbá kọ́ làwọn ń bá jà. Pé kí ló dé why my home Lagos Ojukwu ordered his execution. Ẹ ṣe rí báyìí. Ṣé ẹ rí báyìí Ojukwu tó ń wá òmìnira nìyẹn o. Yóò ti fẹ́ ó ti wá tí ó fi pa tẹ́lẹ̀ ni. Torí ó kàn ń lò ní ó ti wá tí ó fi pa. Sáwọn Yíbò yìí náà lẹ́wà ń pariwo ní ìsìn kí Awólọ́wọ̀ ṣe àwọn o Tinubu ò dá o oníyẹn fún eléyìí tí mo tún gbọ́ ìhun ògbódélẹ̀ tó báyìí. Bó tiẹ̀ darapọ̀ mọ́ yín. Ṣé pé wọ́n ṣe darapọ̀ mọ́? Bó tiẹ̀ darapọ̀ mọ́ yín yẹn. Wá nìkan lọ pa ó lóun ò lè bọ́ǹbù Èkó ṣe máa bọ́ǹbù Èkó. Ṣé bí ìwà yẹn náà ló gbé Nnamdi Kanu wọ̀? Tó ní kán rè da epo sí ilé olódòdẹ. Kí ni yẹn wà nù wọn? Wọ́n sì fẹ́ ṣe o tá a bá fún wọn láyè o. Kí ni yẹn wà nù wọn? Yóò yẹ yín ó fẹ́ lójú dáadáa nù ròyìn. Ó rà bá mi ṣọ́ Adémọ́tì lọ́dọ̀ yín wọ́n ní ṣe ìfẹ́ tẹ́ bìkẹ́ fún àwọn removing ọba o. Àyà ikú iṣẹ́ ẹ̀ ó ń ṣe é nì. Ó bá tiẹ̀ ní lọ́kàn tẹ́lẹ̀ báyìí ó ti cast. Àtolúyẹmísí Abẹ́gúndé wọ́n ní ẹkú rọ̀lẹ́ o. Mọ́mí ọyẹ wọ́n ní ó bí no space for Sharia in Yorùbá land capital letter bẹ́ẹ̀ ni mo ti bá yẹn emphasize yẹ. We say no to almanjeri begging, laziness, hatred, elimination, kidnapping for ransom and terrorism. We say no. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan ìpanu àlàáfíà tọ́lọ́run fi jíǹkí wa yẹn náà la fẹ́ mọ́ lò lọ. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sí ọ̀dọ̀ bá mi Emmanuel Ọlọ́finíkà wọ́n ní òbí kí ni Peter fẹ́ para èlé lórí náà ẹni tí ó jẹmọ́ ni olórí ń jà fórí ẹ̀ ni. Ṣé ìfẹ́ Nàìjíríà náà lò ní tó bẹ́ẹ̀ àbí ó ń polongo ara ẹ̀ bí Kìyàmú àti Òsì Ọmọlẹ̀ from LA California àwọn tẹ̀lé ọ̀sẹ̀ ó ń jọ bí ẹni pé ọkàn yẹn àti ibà màámi ó dọ́gba. Ó rẹ̀ ẹja àwọn ohun tí Peter ó dà ẹja wá lọ sí ọ̀dọ̀ ọmọ mi Yẹmí Ìgè wọ́n ní adúpẹ́ ibi tí wọ́n ṣe ìwádìí àwọn búburú ìdè o ṣùgbọ́n ó yẹ kí wọ́n tú uṣu désàlẹ̀ kòkò wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́ o olókèlè ń wò ẹ̀ wò sàlẹ̀ ó dìgbà tí wọ́n bá tó àṣírí dé ọ̀dọ̀ àwọn bàbá ìsàlẹ̀ wọn gangan à ń retí. Bóyá Tinubu fìyẹn dẹ́rù bá àwọn bàbá àṣàlẹ̀ yẹn ni káwọn wò ó. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àti Ọláyínká Ìdòwú wọ́n ní tí Ṣèyí Mákindé bá tó bẹ́ẹ̀ kí ó dán wò nígbà tí kò forí balẹ̀ tí kì í dẹ́ ṣe àgbo tí wọ́n ní kó lọ́ọ́ fi wẹ̀ ló gbé mu. Bẹ́ẹ̀ náà ni àti Ọmọlára màámi mo ti dọ́dọ̀ yìí wọ́n ní brother oníròyìn àtàtà báyìí ń ṣe ni ó yẹ kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn ọba pẹ̀lú àwọn àgbààgbà àti afẹ́nufẹ́re pé ìpàdé àpérò yẹn Afẹ́nifẹ́re láti sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Tinubu kí ó lè please turn over kí ó lè ṣe àṣeyọrí nítorí ẹni tí ó bá ní ojú inú yóò mọ̀ wípé CSI kò déédé tẹ̀lé ààrẹ Tinubu lásán bẹ́ẹ̀ ni ilẹ̀ òmìnira ní òpin ìrìn àjò yìí máa já sí o lágbára Elédùà wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu láti Canada ẹ bá mú wáìnì ẹ bá ń gé kíwì yẹn sínú wáìnì yẹn bí ṣe múnu. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ at Abike Abdulsalam mo ṣe rọwọ́ inú kọ́mẹ́ǹtì ni o wọ́n ní bọ́bí ẹ máa kú jó o mò ń jó sí lọ́rùn ní ẹ̀náwó fún mi wọ́n mi. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panu ránṣẹ́ o wọ́n fi ọwọ́ ọ̀fẹ́ wọ́n fi ránṣẹ́ sí a o ọ̀yẹ́ ìmọ̀ mi Abike Abdulsalam. Bẹ́ẹ̀ náà ni Adélẹ́yẹ Abímbọ́lá wọn ní Ọgbẹ́ni Bobby my dearest brother you make me remember gone are the days. Bẹ́ẹ̀ ni wọ́n wálé kọ̀ọ̀kan bá wọn bú sẹ́rìn ayọ̀.
at mẹ́gọ́lá wọn ní akú ìsinmi òní o gbogbo ẹbí aláyọ̀ ya kú déédéé ìwòye ọlọ́run á bá wa dá sí gbogbo rògbòdìyàn àgbáyé yìí o àmì o. at adépọ̀jù adémọ́lá aláyọ̀ wa wọn ní ẹkú ìyànjú aláyọ̀ wa o ní ó ṣàrí àlọ́yìn ògbómọ̀ṣọ́ yorùbá Odùduwà nation no going back àwa láyọ̀ o wọ́n tọ́ ń bọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At mọ́mí Roslyn làwa wọ́n ní kudos to you Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́ni you mentioned my name you are too much wọ́n ní lolo lala ìlò Roslyn làwa lolo lala ìlò ó yá ẹ láì lolo. Báàmí Kẹ́hìndé ọ̀sẹ̀ ní sàlẹ́mọ̀ ọmọ owó olódò ọmọ àtẹnigbọ̀ lọ́wọ́ àtẹnigbọ̀ rẹ̀ wọ́n ní ẹ̀ka àárọ̀ sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o takuntakun sa o àbọ̀ ọlọ́run Elédùmarè ọba òkè yóò máa bá yín gbé tẹ̀bí àti tara yín àmì gbogbo yín náà lẹ́bí mi àtàrà mi bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ tààràtàrà sí ọ̀dọ̀ àbá mi náà ni wọ́n ní Yorùbá nation no going back. Bá mi Rábì Ọlọ́pàdé wọ́n ní where is Adédìbú where is Alao Akala bàbá wa Ọbásanjọ́ has become former president òwe ni bàbá mi ń pa fún àti ó létí. At fún méjì abredin ẹ̀mí ọ̀gá wọ́n ní màámi at Felicia Ajégbé ẹ káàbọ̀ sáàrin wa o love you ma èmi ẹlẹ́yà tẹ́mù ló ń kí yín. Mo mísì bàbá oníbúrẹ́dì o ọkọ mi ti da nǹkan sáyà ó yá rọ́ọ̀lù mi jọ kájọ ọkọ mọ́ lù bọ̀ ó dáa ẹlẹ́yà tó ti mísì period. At Mákànjọ́lá ní fowó ṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Oòduà nation no going back lórúkọ Jésù àmì ibà ọkọ̀ arúgbó pọ̀ Mamayo from Dallas, Texas, USA. Mọ́mí Eunice Fáláyé wọ́n ní ibà Songito you are wicked you are carried ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta ìyàwó mi mẹ́rẹ̀ẹ̀rin ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta ìyàwó mi mẹ́rẹ̀ẹ̀rin o ìkan dúdú ìkan pupa bí ojú edé ó yá torí mi báyìí o èyí pupa ló dáràn ò pàrékè orí wọn nìyẹn bá mi pàrékè fún ó dá o ẹja pàrékè o yọ̀ọ́yẹ́ ìwọ̀n mi mo ti jó lọ mo gbàgbé kọ́mẹ́ǹtì mo ti dọ́dọ̀ àtúkwákwá wọn ní Elédùmarè bless MC Baba for opening our eyes regard Quran and ìwé sàlàlẹ́ wàsálà náà ń ṣe fún bọ̀bọ̀ yẹn sẹ́ẹ̀rì àwọn oníṣẹ̀ṣe gan ti gbára wọn lẹ̀ pátápátá lọ́wọ́ àwọn oníjàgídíjàgan yẹn o. At Rhoda Fade Mohammed, are we sure this list is genuine because the American government said that these terror sponsors are in Nigerian government. Ìbádá ìbásùn ọ̀ka Amẹ́ríkà náà bá wa gbé genuine wọn jáde tó wà lọ́wọ́ wọn kàn bá wa gbé jáde kàn fi káńtà ilé. Ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà sínú àkójọpọ̀ ròyìn náà gbọ́dọ̀ ròyìn gangan ládé ẹ̀wá nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ní kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà nǹkan panu àti nǹkan tẹ́ mọ̀ fi tì sọ̀hún bí ó bá bá ẹmu ògùrọ̀ lọ́wọ́ yín ẹ fi tì sọ̀hún tẹ́ wà Nàìjíríà ẹ mọ̀ ja ẹran ìgbẹ́jẹ bó ṣe wù yín ilé ayé òpè méjì o tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò ẹja ayé orí yín ẹ tún bọ́dì tó ń ṣiṣẹ́ owó yẹn ẹ tún bọ́dì yẹn ṣe feed the body that is working the work ẹ tún bọ́dì yẹn ṣe so ti yẹn bá wọn yọ ya kò ní yẹ ẹ lẹ o ó dá o báyìí ọba wa dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín bó bá dénú yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó ẹ wá fi sọwọ́ sáàyà kó lè rí nǹkan lònú abala comment section lọ́la alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní táfẹ̀ lójú ẹ̀yà bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ INEC chairman ẹ bá ń kọ́kọ́ tẹ̀ sí arákùnrin tó lòun lòun ṣiṣẹ́ ìwádìí tóun fi mọ̀ wípé amúpìtàn ló kọ́ kíní yẹn 2024 tóun fi mọ̀ wípé inú ẹgbẹ́ APC ló wà ẹ bá ń tẹ̀ sí. One of the things you want to be sure about with an institution like INEC is that there is no assumption of partisanship. And I think this is the reason why this is very critical. The allegation is that Professor Amupiton had a Twitter account. The counter allegation, the counter, from INEC is that he never had a Twitter account. But, I was minding my business and then this conversation started on this and then I got interested. And mostly because INEC denies. Because I've been in Nigeria for a while and I know that when a public institution denies something, then you have to ask more questions. And I checked. It is not true that there was no Twitter account in that name. 3 things. That's number 1. I checked and anyone can go and check the web archive. Don't forget, this is 2026, not 2023, not 1999. The web archive takes a snapshot of pages on the web such that you can go back in time. It's called the Wayback Machine. You can go back in time and check for conversations that have been happening. And I did find Josh Amupiton, the handle, which of course people have checked and have said now that handle changed. I have also checked to find out who owns the new Twitter handle.
He claims to be a hacker. He claims to have found it when he was doing his OSINT, some of his, tests and things like that. But it's just so interesting also that in owning this Sunday Vibe 00 account, the person behind that account is a partisan supporter of the APC, which is also funny because you're claiming that, oh, I'm the one who has this account and things like that, and this is another allegation. And I want to also quickly respond to what your guest was saying earlier. ó dá òun náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn gbogbo ohun tí ọ̀gbẹ́ni sọ náà ni wípé òun mọ̀ nípa ẹ̀rọ ayélujára dáadáa òun sì ti lọ chẹ́ẹ̀kì ẹ̀ pé irọ́ ni INEC ń pa wípé amúpìtàn ò ní Twitter account pé ó ní wọ́n delete ẹ̀ ní ó sì ní bẹ́ẹ̀ ṣe lè rí wípé kí ló àti wípé orúkọ rẹ̀ gangan ló wà lẹ́yìn àkáǹtì yẹn kó tó di wípé wọ́n ṣèǹjì orúkọ yẹn sí tẹlòmíì bẹ́ẹ̀ náà sì ní gbogbo detail tó wà lórí ẹ̀ wípé à ń tọ́ka sí amúpìtàn pé ó ní bó ṣe ń wò tó jẹ́ wípé kódà kan delete ẹ̀ gan ẹ rí gbogbo àlẹ̀mọ́ rẹ̀ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá lẹ sticker mara ògiri bẹ́ẹ̀ bá sí kúrò ńbẹ̀ èyí ó rí ojú ibi tán ti lẹ̀ ẹ́ wípé àwọn lẹ̀ nǹkan kan mọ́ bíi wọ́n ní handwriting amúpìtàn náà rí ńbẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ àtẹ̀wájú torí ẹni tó jẹ́ ọ̀gá fún tech ní department tech fún INEC náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Adébáyọ̀ SDP òun náà ẹjẹ́ àkọ́kọ́ tẹ̀tì Adébáyọ̀ sí torí òun náà sọ àwọn nǹkan kan. If the account is traced to Professor Amupitan, then it shows that he's not a person of integrity. If he denies it. If he says, yes, it was my Twitter account, and I like the message, and I Twitter victory is assured, but I'm not a member of their party, I've never joined their party, and I'm capable of being independent. There are people who argue with him and say, well, we don't have confidence in you or whatever, but he will have shown that he's a man of integrity. So, to summarize it, from a legal point of view, the evidence has to be clear. So those who are alleging that it is his account have to prove it beyond reasonable doubt. And where would they prove it? They have to prove it before an institution. And under the law, there are two institutions that are capable of adjudicating the matter. National Assembly can call him and ask him, swear an oath, he speak to us. If he swears on an oath in front of the National Assembly and continues to maintain his position, and a forensic examination by the National Assembly shows that it's actually his post, he could be removed. Not because he posted, but because he's lying to the public. And INEC chairmanship is an office where you are expected to be a person of integrity. But nobody, even though I'm in the opposition, and when Professor Amupitan was appointed, I came on the television and said, I will not have appointed him. He's not my kind of person to appoint, and I don't support the appointment. However, the Constitution says the president, who is a partisan person, is going to be the one to appoint the next chairman. Now, he went to Council of State. He went to National Assembly. When it was cleared, I was also in your studios here to complain that the way they rushed his clearance, did not give enough time for us to, given the problematic history of electioneering in Nigeria, the National Assembly did not spend enough time, especially the Senate, to actually question him and speak to him. So, summary of it all is that as I'm speaking here, as a person who is supposed to be truthful and loyal and honest, I'm not convinced that Amupitan is the owner of the account because I know enough in law of evidence and in digital manipulation that there is a possibility that it is not his account. More particularly because even if you go online now, you will see some parody accounts in my name. If you go on X, or formerly known as Twitter, you will see my picture. You will see people posting things in my name, on my behalf, that I don't know anything about. So that Babangida has one, Mandela, anybody has. And then you mention one evidence that they saw an email address that he used on his CV. That evidence is in his favor, which means that email address is public. So anybody who wants to do mischief can say, oh, I know his email address, I will use it. So, but what will be more forensic is if you go to the IMEI ID of the machine used to register, if that machine happens to be his own, that is more, as a digital lawyer, I'll tell you, that is more like it. But you take my email address, you take my telephone number, I have your telephone number, I have your email address, and I have many fine pictures of you, and I put Okimbaloye, and I put everything, and I tweet. Doesn't mean, I'm not saying Abupitan is not the one who did it, I'm just saying that as a lawyer, by law of evidence, there's a possibility that somebody who is a hacker or who is a parody maker can do that. So you can't make serious judgment. Ó dá ẹ káàbọ̀ padà jẹ́ àpàdà sọ́dọ̀ ẹ̀ tó jẹ́ head of tech ní INEC tó náà sọ wípé irọ́
wípé gbogbo crocs yín gbogbo AI tẹ́lẹ̀ ń lò kì í ṣe èèyàn ó lè mẹ́ẹ̀ pé amúpìtàn ò sọ òun kọ́ ló ní pé ṣé ẹ mọyé àkáǹtì tó wà tán fi amúpìtàn kọ́ ni ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu defender. You know, Grok honestly can hallucinate just like any modern artificial intelligence system. But I think the key is to verify important information, especially for decision or public communication. So, yet any AI system can hallucinate, and so Grok can also hallucinate. So it's possible if your people can hack into your system, if your system is not well protected. If not for a time like this, when our social media platform are protected by two-factor authentication. My Facebook system was once hacked. My WhatsApp platform was once hacked. And honestly, in this digital world, anything can happen. And like I said earlier, what I've seen is something bigger. Like I said, digital impersonation and misinformation. It's for me, it's what is happening. It's what is happening. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu méjèèjì yẹn o bẹ́ẹ̀ náà làwọn youth kan bá kóra wọn jọ pọ̀ wípé àwọn ò ní gbàṣẹ́ amúpìtàn òsẹ̀ òun náà ni àwọn wà lẹ́yìn rẹ̀ àwọn head of the youth gbogbo olórí ọ̀dọ́ Nàìjíríà wọ́n ní olóko àwọn èèyàn lẹ́yìn àwọn ọ̀dọ́ bíi tiẹ̀ ọ̀dọ́ langbalangba wípé ẹja rè ṣèwọ́de wípé ẹ̀yin amúpìtàn láwa àmúlẹ̀ ní ìwòtán mú ní ibi tí ẹ ti lè rí olódòdẹ mú nìyẹn tẹ́ ẹ bá kó 1 million people jáde wípé ẹ fẹ́ kí amúpìtàn fi ṣẹlẹ̀ mo ní olódòdẹ máa kó 2 million people jáde. And of the greatest Nigeria youth, indefatigable Nigeria youth, unintimidated Nigeria youth. Yesterday, as the president of all the youths in the country, of over one, I am Comrade Sauni Misi Babangida, the NYC national president of over 140 million Nigerian youth and still counting. We are here not as an individual, we are here not as political jobbers, but we are here as the voice of the youth in Nigeria. And I want to assure us at this junction that we are commending Mr. President Bola Ahmed Tinubu for his development stride, for making sure that youth are included in his government. And I want to assure Mr. President that having appointed the INEC chairman, Professor Amupita San, he has done everything within his power, within the shortest period of time after appointment, to make sure that the rule of law take its course. No political party is bigger than the INEC. No political party is bigger than Nigeria. We are all one as far as Nigeria is concerned. And Mr. President is doing his possible best to reform the country, to put the country into progressive, development. I want to also assure us that Mr. President has put the right peg in the right hole by appointing the INEC chairman by the special grace of God, and he has been doing everything humanly possible to make sure that the law take its course. No political party should bring their internal crisis into INEC's business. INEC is an institutional body, an institutional independent body of their own, and we are saying that the Nigerian youth will be against any political party trying to hold the INEC into ransom. Ẹ wà George àwọn ará bí ò mọ nǹkan kan ẹ wà George ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ àwọn kan láwọn fẹ́ àwọn tó fẹ́ tán bá ti pọ̀ jù tán loud wọ́n dẹ̀ máa loud ọlọ́pàá dẹ̀ máa fààyè gbà wọ́n iná ọmọ bó ṣe ń work now wọ́n á yin tajútajú máa wọ̀n tí yín bó bá bẹ́yìn náà bá débẹ̀ ẹ wọ́n wo àwọn ọ̀tá yín ràn amúdàpá ní òní gbà kan múdà kọjá lórí òun mo lóyún tí òun olódòdẹ ló ń folódòdẹ ṣeré kò ní gbà fún yín kò ní gbà yóò sì sojú wa bẹ́ẹ̀ bá lẹ́yìn mọ controversy ṣe bàbá ńlá controversy lẹ́ bá pàdé bẹ́ẹ̀ bá mọ propaganda ṣe ó de ẹ fẹ́ lọ sílùú òyìnbó ẹ fẹ́ rè bá CNN pé ẹ wo iye àwọn èèyàn tán láwọn òfẹ́ olódòdẹ náà ó sì ṣáájú yín débẹ̀ òun náà wá kó àwọn tó jù bẹ́ẹ̀ lọ bó sì ṣe ìlú òyìnbó náà lẹ́sí fẹ́ kérò jọ òun náà kérò jọ kí wàá là ń sọ ẹni ibò náà ṣe kérò bọ́ ṣe kérò wọn jọ yàtọ̀ síra wọn kò sí tó kéwì wọn láti kérò jọ nítorí ọmọ nǹkan kan á ní the early the better àwa tá a mú òótọ́ là ń sọ fún wọn wípé ṣé ois gẹ́ mọ́ pariwo òmìnira ni ó ti rí tán
àwọn tí ò tí ì rí tán náà sì ń pariwo àwọn fẹ́ ó dé ta lẹ fẹ́ túnṣe Nàìjíríà, ta ló lè túnṣe, ta ni ẹ mú ẹ kàn pé èèyàn kan jáde Peter Obi irọ́ wò ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ̀rọ̀ èèyàn tó jẹ́. ẹjẹ́ àtẹ̀wájú jàre, ẹjẹ́ wá dé ọ̀dọ̀ àwọn aláriwo ìkànnà àwọn ọmọ Haúsá, ẹjẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ Àyátù fún òmùkọ rẹ̀ pé dáadáa wọn ò sì fẹ́ mọ̀ pé níbi títí ń pariwo pé irọ́ la bí ní Tinubu kó challenge kó jáde wá kó wá defend ara rẹ̀ tó bá jẹ́ pé irọ́ ló ń pamọ́. Ó pé òun ṣiṣẹ́ náà pé òun ti ẹ̀gbọ́n wípé wọ́n kọ́lé fún Mahmudu former INEC chairman pé ó ti nílé lábùjánsìn pé ibo ló ti rí owó pé kó wá ṣàlàyé. Mo nílé bí fúnra rẹ̀ tí wọn náà bá sì ní ẹ̀rí sẹ́rí ariwo gan ti pọ̀jù lórí agbágbé. Ókè ìwọ tó wá fẹ̀sùn kàn yàn wípé wọ́n kọ́lé fún pé kò sì sẹ̀yìn olódòdẹ pọ́n olówó lọ́wọ́ tó lè fi ra àyàn, mú ẹ̀rí jáde. Kàyéfì ni lóòótọ́ kí odidi INEC chairman kó kàn dédé ọ̀sán kan òru kan kó rè kọ́lé sàbùjá, ibo ló ti rówó yẹn. Ṣùgbọ́n ẹ mú ẹ̀rí jáde tàbí kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́, ewu lẹ́jọ́ ẹ gbé lọ ilé ẹjọ́. Wọ́n fi ẹjọ́ ìkọ́nfíìsì wọ́n fi kọ́nfíìsì àwọn èèyàn gan o. Ṣé ẹ sì rí àwọn ọmọ Nàìjíríà náà tó jẹ́ wípé wọn kò sọ lórí wọn kankan tán like wọ́n á tètè gba irọ́ wọn. Àti wípé ṣé ẹ rí tí Nàìjíríà tí wọ́n bá fẹ́ ṣera wọn ọmọ Nàìjíríà tó bá ti di wípé èèyàn kan ti fìyà jẹ wọ́n títí gbogbo ọ̀nà náà máa fi wọ́n ọ̀nà àbáyọ pé kẹ́niyẹn sàpò ń bẹ̀. Wọn kì í lajú wo ẹni tó fẹ́ gbàbẹ̀. Mistake tán ṣe tó lóru rẹ̀ fi wọ̀ bẹ̀ wọn lọ́wọ́ náà nìyẹn. Wọ́n ṣàfẹ́ lé Jonathan. Àwọn olódò rẹ̀ ti gba oyè ti pé àtìgbà tí Buhari ti débẹ̀ lèmi tí wọ́n pé olódò rẹ̀ ti débẹ̀. Ẹ rò pé kéèyàn kan jáde kó lè mú un lókàn so easy o. Ta ni látìgbà tí a ti ń gbọ́ history Nàìjíríà àtàwọn bàbá ńlá bàbá tó túmọ̀ politics play, èwo ló jáde nínú wọn rí tó sọ pé èmi ló kàn. Ó sì kan kò sí lórí oyè, kì í ṣe improvement nígbà náà owó kan ó ti wá kàn tán ní ìsìn. Ẹ wá ní ó gbá bọ́ tí fi ń jẹun wá, òun ló kàn ni ó sọ ní ìsìn. Òun ò sí ń bẹ̀ gan, ó kàn òun wá wà ń bẹ̀ ní ìsìn kò wá ní kàn yóò kàn everybody pa. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Àyátù bó ṣe sọ̀rọ̀ sólódò rẹ̀ ká wùwá yá dà lóhùn àbí àmọ́ òwúrọ̀. No. I did not resign from the Police Service Commission. You see, it's really unfortunate. Mahmoud Jega should tell us who bought him a house recently in Abuja and why he joined that team. I'm just leaving that with him. However, let me answer your questions. You see, this is a country, unfortunately, that is bedeviled with so much corruption. If Asuwaju were not what he is, with stupendous amount of money to bribe everyone from the courts and everything, he will not be contesting elections. Because from his name to his school to his health, everything about him is based on lies, and nobody wants to prove that. Nobody wants to prove that because everyone is bribed to say what they want to say. However, Nigerians can see. They see him every day. The last clip I saw of him is calling Atiku the governor of Anambra State. For God's sake, what else do we need? We don't need a doctor to tell us that. We don't need a doctor when somebody is blah blah lying. We don't need a doctor to say it. Look, people must understand that ill health, dementia is a natural process of human beings. It's nature. It's not as if it's his fault, but it's also not our fault. So we don't have to accept somebody that cannot decipher. That is the truth. You understand? So I am still insisting. And at what point did I resign? I told you from the beginning that I didn't want the appointment. Asuwaju begged me. He begged me. He said, in the name of Allah. This was what he said. Let him deny it. I didn't want the appointment. I didn't want to be part of it. Look, I'm a businesswoman. I'm not a politician that makes money out of politics. Go and look at my history. If I want to make money out of this blood money, I would have made it long ago, but I don't want it. And he must, Asuwaju. Okay, why is he not going into debates? Why is he not allowed to talk even in rallies? You know what they do in rallies now? What they do is say, let's dance. They start dancing. It's an insult to Nigerians. Even if it are lies, please lie to us. Lie to us about what you want to do. Why is he running away from debates?
He's running away from everything. He went to Chatham House. He was asking others to answer questions for him. And Nigerians accept this. Why was he saying that? If he could answer, if he could think, if he can decipher, why is he allocating questions to other people? Are they the ones that Nigerians are going to vote for? I stand my ground. Yeah, I stand my ground. Ó rẹ̀ káàbọ̀ padà oníkọ́kọ́ ló wá sọ̀rọ̀ àráàyè àti dàlú kò sọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ariwo ní ń pa torí wọ́n gbìyànjú títí wọ́n ṣàfẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ kí gbogbo ayé rí wípé olódòdẹ ò mọ̀ ọ́n ṣe mọ́ wọ́n bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ lọ́wọ́ olódòdẹ náà sì rèé Ọlọ́run kò ní kéèyàn kankan wá tún Nàìjíríà ṣe Ọlọ́run ti máàkì Nàìjíríà wípé ẹ jẹ́ kí Nàìjíríà ká kódé kálukú Ọlọ́run ti máa ó ti wà ní rẹ́gísítà wọlé tẹ́ ń ṣe ntọ́lọ́run ó kàn dàbí ìgbéyàwó tọ́lọ́run ò fọwọ́ sí tẹ́ ń fagídí so wọ́n pọ̀ Ọlọ́run lòun ti tú ìgbéyàwó ìka bẹ́ẹ̀ ni Ọlọ́run ti tú ká tọkọtaya tó ti hate ẹ mọ̀ pé ó máa ń níbi tí tọkọtaya máa ń ní kórìíra ẹ mọ̀ pé ó máa ń níbi tí tọkọtaya tí ìfẹ́ ti máa ń tán láàrin wọn ẹ mọ̀ tẹ́lẹ̀ ìfẹ́ lè mọ̀ ti dínkù wọ́n mọ̀ manage àtòrí ọmọ tí ìfẹ́ bá pọ́n ò ní rántí pé ẹjọ́ bímọ pọ̀ yóò mọ̀ rùn sí ọ ni tó bá sì ti dé ìkórìíta ìkórìíra òye ẹ̀gbọ́n mi tó bá ti dé ìkórìíta ìkórìíra kò sí tán lè ṣe o kò ní fẹ́ sùn tí ó kọjá lásán wọ́n mọ̀ bí ni yóò mọ̀ kórìíra ẹ̀ ni orí ẹlẹ́sìn rí tí domestic violence máa ń wọ̀ so kán pínyà ní the best Ọlọ́run ti pín kínní inú ẹ̀mí alágídí inú ara náà jẹ́ ká tí inú ẹ̀mí wọ́n ti pín kínní ẹjá tẹ̀wájú ẹjá wá dọ́dọ̀ ọmọ Galadima náà lẹ́nu ọ̀rọ̀ bàbá rẹ̀ àti ẹ̀gbọ́n kó sọ nǹkan kan mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta sí nǹkan ṣe ni wọ́n ní the APs look for my trouble because I'm a Nigerian. I now exactly know what's going on. The insecurity, the hunger, the lack of opportunities, and the absence of social justice. My conscience left the APC a long time ago. Zainab Buba Galadima, wọ́n ní kò sẹ́ni tó ní ọmọ pariwo pa. Ẹ̀yin aláriwo pọ̀. Ẹ̀rì bá àwọn gómìnà yín ẹ̀rì ìbọn wí. Ẹ jánu kó lórí olódòdẹ. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ àmọ́ bàbá rẹ̀. Ṣùgbọ́n wàá mọ antecedent ìwọ náà. Your father's blood runs through you, isn't it? I mean, it's so evident now. Really? I don't like trouble. But you breathe trouble the way you No, I don't look for trouble, but don't look for my trouble. Has APC looked for your trouble now? Yes, it has, because I'm a Nigerian. I know exactly what is going on. The insecurity, the hunger, the lack of opportunities, no social justice, so many things. Are you going just on. saying that now? No, I've seen it a long time ago. See, You've been part and parcel of the system. All of a sudden, you're just seeing the light. My conscience left. I'm just asking the question as a journalist. I'm imagining that is going to be the question that a lot of people will be asking you. Yeah. Are you just seeing that there is hunger? Are you just seeing seeing that there is poverty? Are you just seeing that there is insecurity? What have you been waiting for? First of all, APC is a platform. People make up the APC. And sometimes, as a young person, I did not believe in jumping from one place to another. That was the reason why I stayed. I thought maybe if we had a chance, we could make things better. There are a lot of platforms. But as a politician, you also have to make calculations. And I wanted to see, is there anywhere that will give me a better, option or the best place for me to be and contribute meaningfully and for people to see that value. But I actually, my conscience left a long time ago. One day, Nigeria happened to me. My son was sick. He couldn't breathe. He was convulsing. So I ran to the hospital with him at 1 a.m. And when I got there, the doctor on duty, pediatrician, he was asleep. And I met a nurse. I left my phone at home. I didn't have any money, home and abroad. I didn't have 500 naira. So, and it was just across the road, Sowore Hospital from my house. And I told them that, look, I live across the road. My name is Zainab Buba Galadima. I am an technical assistant to the vice president. Please, my brother works here. He was on call yesterday. Please, can you assist me, help me, because my son cannot breathe. His eyes were already turning white. And the lady looked at me and she was like, drop your child there and go and bring 10 to 15,000 naira. I said, leave my child here for you so that you can strangle him before I come back. And lucky enough, before I went to the hospital, I poured water on him. So the water I poured on him with his shirt, that was what cooled his temperature down. And somebody saw me. I was begging her, this lady, because they're so used to seeing dead bodies. My son's dead body was nothing to her. And somebody rushed to call the house a doctor, and he came. And he was my brother's friend. I introduced myself. He said, yeah, he was here, yes. I said, please help me with your phone. Because you have to go around the hospital to get to my house, because the gate facing my house was locked, and they do not open it.
before my help could go back to the house at 1 a.m. at night to get my phone. And he gave me his phone. So by the time he opened the cannula, before he put it on my son, he regained consciousness. And I finally got my phone. I called my brothers, they came, and they paid 500 naira. Because of 500 naira, my son could have died. So this is just me. I could not drive to Guarumpa where I have a registration with a private hospital. That was the next, emergency. So many people see as if we do not care. We have relatives. I might be privileged, but some are not. And we know what we do to help other people in need. So yes, my conscience left a long time ago. But if I leave, where do I go where my value will be seen or I could contribute? And I did not want to seem impatient with the system. I wanted to give them the benefit of doubt. tí ń ja wọ́n yìí ó nu gbogbo eléyìí tí ń fọ́tọ́ sókè tí ń fojú gbà yìí bàbá rẹ̀ kò ní ìfẹ́ Nàìjíríà dínú o ìfẹ́ ìran wọn bí Fúlàní ó sì gba gbogbo Nàìjíríà ó ná ṣe yan Buhari o bàbá rẹ̀ o ṣé ìṣe ọmọ tẹ́yà bábilẹ̀ yá òjò ni àwù yàgbọ́n lọ́mọ òràn òwú tí àgbọ̀n lọ́mọ òràn òwú tí àgbọ̀n lọ́mọ òràn ìyá tó gbé kokéènì fòun rere lọ́mọ lọ́wọ́ òwú tí àgbọ̀n lọ́mọ òràn ẹ jẹ́ ká tìràkà fòun rere lọ́mọ lọ́wọ́ òwú tí àgbọ̀n lọ́mọ òràn ní táwọn gbọ́nú rédíò ṣé rédíò ó wá ihò láti máa gbọ́ nígbà náà àbí BCOS ọmọ mi kàn rántí ẹ máa wò pé ìwọ ọmọ yìí gbé ndé bẹ ẹ jẹ́ àpò nù gbogbo mọ̀nàmọ́ná wọn ọ̀rọ̀ òsì tán sọ lẹ́nu ẹ. wá lọ Borno wọ́n ní kì í ṣe Yobe ẹ̀mọ́dà akọ Yobe sí mọ́ níbi wọ́n ti pa àwọn èèyàn ní ọjà Jílí wọ́n ní lóòótọ́ àwọn èèyàn fara gbá lóòótọ́ láwọn aláìgbọràn ló fara gbá mo ní ta ń sọ bẹ́ẹ̀ wọ́n ní gómìnà Borno ló sọ bẹ́ẹ̀ pé láti 5 years ago náà ti tibẹ̀ yẹn pa mo ní kí ló dé tẹ́ fi tibẹ̀ pa sọ́jà òtà ń bẹ̀ ni wọ́n ní torí àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n ní bẹ́ẹ̀ náà ti máa ń nága wọ́n ní àwọn tó ń ṣagbódegbà fún ọ náà ibẹ̀ náà máa ń lọ so ẹ ń wá arajà ó pàdé ń wá tajà ní kọ́sítọ́mà méjì wọ́n pàdé ara wọn ọ̀rọ̀ wọn ṣe pẹ̀kínpẹ̀kí gbogbo bá ṣe ń jẹun ìyàwó wọn míì gan wà nú ọjà tí ń tajà ń bẹ̀ mo ló ti dá wọ́n sì ti tibẹ̀ pa bẹ́ẹ̀ ń gbàbọ̀dé ibi yìí wọ́n ti rí ojú bẹ̀ yẹn wọ́n ti rí ọ̀gangan bẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀gangan bí tó ti ń gbàbọ̀dé fún lù ú ó tún wá súnmọ́ bọ́dà wọ́n láwọn ò fẹ́ ọjà ń bẹ̀ ẹ̀yìn fi tipátikúkù nájà ẹsẹ̀ pa àwọn èèyàn 80 kilometers from that place ẹsẹ̀ pa ọ̀gá ológun ṣe nígbà tí mo ti rí tí ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí inú mi dùn bí àtàyà fẹ́ jà lánàá bí ọ̀gá mi ṣe wà náà ní ẹ̀mí àwọn èèyàn mọ́ ni bí Boko Haram la ní kan pa àwọn èèyàn ló fara gbá irun ní àjá lọ́ọ́ béèrè lọ́wọ́ mọ́ mi Adébáyọ̀ àwọn tán bí sí Borno tán dàgbà sí Borno nìyẹn ọmọ Yorùbá ní ẹ́ kírísítẹ́nì ní ẹ́ àwọn kírísítẹ́nì tán fojú wọn gbolẹ̀ ń Borno ni wọ́n wà láàrin wa ń bí mọ̀mọ́ wọ́n ti 80 àgbàlagbà ní ẹ́ wọ́n ìsọmọ ike mọ̀mọ́ ní ẹ́ mọ̀mọ́ bàbá ní ẹ́ náà mọ̀mọ́ wa tá ń pọ́n lé àwọn tọ́lọ́run jù mí sí láàrin wọn ìṣe èèyàn kékeré àwọn ọlọ́gbọ́n tí mò ń rákìsá àwọn lò tí n bá lò báyìí oògùn régé lára mi mo ń fọgbọ́n wọn sọgbọ́n ni wọ́n sọ fún àwọn fóònù comment section tí wọ́n náà ká yìí 5 years náà títí bẹ́ẹ̀ kí lẹ̀ wá ń bẹ̀ ẹ ti mọ̀ pé àwọn alábọ̀dé ní lọ bẹ̀ tí náà ẹ mọ̀ nàjà ń bẹ̀ mọ̀ ẹnu bodè ló wà kí lẹ̀ ń gbé àwọn yẹn wá pààyàn tán gbogbo owó tán wá pé wọn owó ẹ̀jẹ̀ wọ́n wá fẹ́ lọ́mọ náà lọ́jà yẹn wọ́n sì ní gbogbo èèyàn kan náà jàdó lóró sí bẹ́ẹ̀ bá wo píkṣọ̀ yẹn dáadáa wọ́n sá ni wọ́n rí wọn tán dáadáa wọ́n dáná yá wọn tó fara gbá aláìgbọràn nìyẹn ìlú bá kú nù ọ̀run rẹ̀ láàpè kó sáṣe kan bá ti dọ̀hùn èyí tí ó sì wà láàyè kò náà kọ̀gbọ́n ó kọ ọ̀rọ̀ àti wọ́n ní ńlá ló wá jẹ́ fún àwọn agbésùnmọ̀mí pé àwọn tẹ́ wọ́n fi ṣe coverage tẹ́ wọ́n fi ṣe cover lè rí wọn fi ṣe cover mọ́ àtẹ àwọn àtẹ̀yìn yìí bàbá wọ́n ní burúkú bàbá àrokò burúkú náà pa fún wọn yẹn láti pa wọn náà ẹ̀rọ a máa bà wọn ní ìsìn gbogbo àwọn tó kó yẹn pamọ́ tẹ́ ẹ̀rọ kì bóyá ẹ lè fìyàn di kiri ẹ̀rí torí ṣé ẹ̀rọ àwọn tó ń jí bẹ́yẹn náà wọ́n tún máa ń yí wọn lọ́pọlọ débi wípé
ẹbí kan ló wá lọ́jọ́ sí tó nígbà táwọn Boko Haram mú wípé wọ́n ṣeun dáadáa wọ́n ti ẹ̀nà ti pa wọ́n láàgbọ́n kankan pẹ̀. ó dẹ̀ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn tó yeye ẹja kọ́ gbọ́rọ̀ ní ẹnu àwọn aráàlú torí àwọn yẹn ń sọ ní aráàlú náà pa àwọn Àtìkù náà ń sọ kínní náà pa ká tó wá lọ sọ́dọ̀ iléeṣẹ́ ológun gangan ṣùgbọ́n tí gómìnà wọn sọ gangan nìyẹn pé àgbọ̀nràn náà ṣe o lọ́dọ̀ tó ń wo àwọn agbésùnmọ̀mí náà pa gómìnà ojú ẹ̀ sì ti rí lójúmọ́ náà fi ń pààyàn bẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí àwọn gangan lẹ̀mí èèyàn òjò lójú àwọn ológun ọba sì tún ṣe láwọn ológun ń wòran wọn pa àwọn ọ̀gá wọn tún ti ṣe ní ìsìn ẹ tún ní àwọn tí ń gbàbọ̀dẹ̀ fún wọn bá lọ àwọn tó yẹ jẹ lórí ọ̀rọ̀ Nàìjíríà ṣé ẹ rí àwa wí náà ní dáhùn èèyàn dúró ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́n lẹ́nu ìkan náà wọn tí a máa ń bíbẹ̀ ó dáhùn náà lẹ ti gbọ́ yẹn o nítorí tí ẹ̀rí ló sọ yẹn ẹjá wá lọ hospital tí a gbọ́n tó lórí hospital náà sọ ẹ bá ń tẹ̀sí pápá àròjọ mùsùlùkùn inú tèmi ń dùn kírú ẹ̀mí ìtúsẹ̀lẹ̀ sí ẹ. Today we receive about 21 victims of both blast as well as gunshot wound from a town in between Rubio and Gedam. So most of them sustained various injuries. Some, though most of the affected areas are the limbs, but some have abdominal injuries, thoracic as well. So we started sorting them out. Most of them have been sorted except for the critical ones. So far, we have 21, out of 21, 5 are female, while 16 are male. The Nigerian Air Force says the strike targeted suspected Boko Haram insurgents in the area. It has, however, directed an immediate activation of the Civilian Harm Accident and Investigation Cell to immediately investigate the allegation. Thank you very much for having me online. As directed by His Excellency Governor Malabuni, our priority at that moment is to save those that are injured by providing immediate medical attention to them. We have received distress call of an incident and 25 persons as at now were receiving hospital attention, 10 in Specialist Hospital Damaturu, where I'm currently monitoring their condition, while 15 are in General Hospital Gaidam. Out of the 10 in the specialist, only 4 were critically injured, but all of them are responding, and the remaining are also stabilized. And my team and other volunteers and local government stakeholders in Gaidam have also reported the remaining 15 are being stabilized in Gaidam. So at the time of this report, we didn't record any deaths, and they are all responding to treatment based on the patient that we have received from communities that reported the incident. Which I said they are being stabilized, except for the 4 who are critically injured and are being attended to. The community leaders are also providing us with information on needs on ground, immediate needs that we can do that affect civilians, that affect civilian casualty. Meanwhile, security advisors and security agencies are working on the security aspects of the incident. But for now, all effort is on those that are brought to the hospital and are receiving treatment. And we hope by tomorrow, some of them will be discharged, and those that are critically injured will continue being sustained in the response and medical attention. And I want to give kudos to the military and the security forces for achieving this, and hope that they are able to achieve more in the days, weeks, and months to come. Yeah, one thing about fight against terrorism is that, or insurgency or any form of insecurity, is that it takes everybody to play their parts. While the military and the paramilitary are doing their bits, the government should be doing their bits, and the people should be doing their bits. And if all these indices works together the way it's supposed to work, I want to believe that this is going to be an ongoing victory, ongoing achievement, and a kind of sustainable after effect of whatever that is happening. And I only hope and pray that the people will heed to the voice of the governor and the military and the people of the Federal Republic of Nigeria will continue to have a sustainable gains against the criminals. ó nìyẹn èyí tí ò ṣẹlẹ̀ gan-an tó Sókótó ṣé bí wọ́n kọ́kọ́ jáde nígbà náà àárín aráàlú ní USA ju kínní sí o àárín kínní kan ní USA ló tún jolé ní ìsìn wọn ti máa pariwo àárín kínní kan ní USA ju kínní sí o ń bò ya àwọn náà tún wá jáde wípé ó nà mí kó dùn mí ẹjọ́ àdó olóró ẹ̀kan wéṣì ẹni gbogbo ẹ̀ náà là ń sáàkiri gbogbo ẹ̀ là ń sáàkiri Ọlọ́run yọ yín torí ẹ̀ mo ṣe mọ̀ kéèyàn tó dúró tó máa wọ́ọ̀kì àbí kí lórúkọ àdó olóró tí Amẹ́ríkà wá jù yẹn rò pé nǹkan kékeré ní tọ́mọ̀ ń jù lu Iran mọ̀ nìyẹn. Ó dùn wọ́n torí ẹ̀ lẹ́sẹ̀ rí tán jáde tán èmi náà ti ń rò pé kí ló wá dé Amẹ́ríkà tó wá jẹ́ pé nígbà tẹ́ wá dá sọ̀rọ̀ yìí ṣé ẹ mọ̀ tí ọ̀rọ̀ bá dùn yẹn tán bá pa yìí wọ́n pa wọ́n gan wọ́n bà nǹkan jẹ́ fún wọn gan so àwọn náà bí ìwà Iran náà wù yìí pé àwọn ò lè fún wàrà àwọn ò dá wàrà nù bí fún bàbá Ládọjà lẹ́ẹ̀kan sí o
wọ́n sì ní káwọn bàbá ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ mọ́ wọ́n ní kádọ̀ ọ̀rọ̀ rẹ̀ nù bí omi sanwó àfin sọ bẹ́ẹ̀ náà ni Seyi Makinde náà láti ọ́fíìsì rẹ̀ òun náà sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àti ìgbọ́ lẹ́yìn over bí 20 hours ago tí Fáyọ̀sé ti sọ lórí ẹ̀rọ agbágbé rẹ̀ lórí X àti ìgbọ́ kó tún sọ nǹkan kan lẹ́yìn ìgbà náà mo ní kí ni Fáyọ̀sé ń ṣe léyìí sí báyìí kí ló náà tí òun náà wọ́n clout ni àbúkàn fẹ́ mọ́ tọ́jà Seyi Makinde ó kàn fẹ́ dank àwọn olóṣèlú yìí ẹ̀ ń bá gbọ̀n gbọ́ ó dẹ̀ ẹjá tẹ̀wájú nù ròyìn tò ní ìwà àròjọ mùsùlùmí ẹjá kò lórí ọ̀rọ̀ ti àwọn ti Borno ẹni tó kú ti kú ẹni tó kú ló kú káwọn tó kù náà kan fi kọ́gbọ́n ẹjá wá lọ sí orí ọ̀rọ̀ ti Iran àti US níbi tá a ti ń gbọ́ tí US ti sọ wípé àwọn máa padà sí bẹ̀rẹ̀ sí yin àdó olóró padà torí àwọn ò fẹ́nukò sórí ọ̀rọ̀ peace Iran ń play àwọn Iran náà ni wọ́n ń play àwọn ni wípé bó lẹ́sẹ̀ máa pàṣẹ káwọn mọ́ ní nuclear weapon àwọn ò lè ṣe káwọn mọ́ ní nuclear weapon wọn àwọn ọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀mọ́ kankan bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ torí wọ́n ní the Strait of Hormuz yẹn náà wọ́n láwọn ti gbà àwọn sì ti block yẹn wọ́n ní gbogbo àwọn mines water mines náà kó sábẹ́ omi àwọn ti clear wọ́n náà ní ship tó máa clear mines mo ní mines tó ń pa àwọn ọmọ ológun Nàìjíríà sí wọ́n náà ń gbìyànjú ṣùgbọ́n wọ́n nínú omi lélẹ̀ wọ́n náà ti clear àwọn sì ti block Strait of Hormuz pé àwọn ti gbàkóso lọ́wọ́ Iran gbogbo tó bá fẹ́ dà kan dà ṣùgbọ́n Iran náà wá ń gbé pé sípù wọn kan tó ń pè ní the destroyer ìyẹn sípù Amẹ́ríkà pé àwọn sìnkú ń bẹ tó ráhùn ti fẹ́ bọ́ǹbù ẹ̀dà nù ní oníkàlùkù sàn fún wa story tó wù wọn ṣùgbọ́n lọ́rọ̀ kan Amẹ́ríkà ti já mọ̀ wípé àwọn ò bá wọn ní peace deal ibẹ̀ náà láti wá rí tí Trump tó ń tàbùkù àjọ NATO àti gbogbo àwọn tí wọ́n jọ ní allies tọ́jọ́ jẹ́ allies ní orílẹ̀-èdè Europe pé ó ṣeé ṣe kán mọ́ bára àwọn sí mọ́ bẹ́ẹ̀ náà ló bá tún yà sí ilé pope mo ní pope ò sí ilé ó ní gbogbo bí ó bá wà yọ ọmọ gbọ́n ó ní torí òun gbọ́n tó sọ níbi tí pope náà ti ganu sí máìkì tán ní kò necessary tí Amẹ́ríkà rí sí ní Iran pé ó ń dá ìkórìíra sílẹ̀ mọ́ ni wípé kò yẹ kí wọ́n jọ àdó olóró sí Iran ọmọ Amẹ́ríkà sì ni o mo ní ẹ̀sìn sọ̀kọ̀ ọmọ Amẹ́ríkà gangan ni máa nù rí wọ́n lọ́mọ Amẹ́ríkà ni ó sì wá jẹ pope the first America tí ó kọ́kọ́ jẹ pope nìyẹn ní Trump bá jẹ àlù wọn ò léèpo lójú wọn ò ràn you are too weak pope ló sọ fún bẹ́ẹ̀ one of the most powerful person in the whole world ó mọ̀ ní pope kan tó ka ìwọ gan wọ́n mọ̀ ti ka pope àbò náà kọ̀ọ̀kan kàkan tó ka pope orí Putin gan respect pope lọ́rọ̀ kan ó sọ̀rọ̀ sí pópó ó ní you are very weak this is the enemy of the world tó yẹ kó fẹnu sí àmú ní pópó gbọ́dọ̀ fẹnu sí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹnu tán wá fi sí náà kò yẹ kó náà kọ̀ǹdẹ́mù Amẹ́ríkà ibẹ̀ náà látún ti wá gbọ́ tí Putin níjó tiẹ̀ lọ sí Iran kọ́ ni tán sọ pé òun àti president yẹ wọ́n meet àwọn jọ sọ̀rọ̀ ni wọ́n á sọ ó ní òun ṣetán láti help Iran ìyẹn Putin kò tí ìyanjú ogun tí ń jà ogun lé tí ogun ta ló tún fẹ́ lọ mọ́ torí bọ̀ mọ́ ni ó ti ń hẹ̀pù wọn ti pẹ́ náà torí Amẹ́ríkà ti gbọ́pọ̀ hẹ̀pù wọn l'Amẹ́ríkà bá ní ó dá o àwọn ó dá padà owó àbájẹ̀bù 50% tariff làwọn máa gbélé Russia mo ní ìsítẹ̀ tiẹ̀ ti wá gba the Strait of Hormuz kò sẹ́ni tó ràn yín lọ́wọ́ UK ń wò yíran àwọn Europe yòókù ń wò yíran èyí Russia náà sì rè inú rẹ̀ dùn tẹ́lẹ̀ pé Iran ló níbẹ̀ ló gbàkóso bẹ̀ ṣùgbọ́n ní ìsìn Amẹ́ríkà ti gba Strait of Hormuz inú ọmọ bí nítorí táìmù tí gbogbo ẹ̀ fi ń jára rẹ̀ ó ta síkènú gáàsì àtẹ̀kọ́ owó ń wọlé fún ó tún ti ayọ́ tún rówó jagun sí mò ń káàánú kìíní ni ṣùgbọ́n ẹ̀mí mélòó ni àwọn Ukraine nínà wọ́n yarí pátápátá ni pé on their last breath ọ̀n tí táwọn bá drop the last ẹ̀jẹ̀ lára wọn ó dá nípa Amẹ́ríkà kò jù bá náà lọ bó ti jẹ́ pé pope sì wà ní tọ́ ṣùgbọ́n wọ́n ń fohùn ránṣẹ́ síra wọn. ṣùgbọ́n nínú ọ̀rọ̀ iná látún ti wá ń gbọ́ tán sọ wípé inú UK ò dùn rárá wípé meeting tán lọ ṣe ní Pakistan lórí ọ̀rọ̀ peace deal pé ó yẹ̀gẹ̀rẹ̀ wípé wọ́n fẹnukò lórí peace deal. UK minister says disappointing no breakthrough in Iran war talks. UK government minister West Streeting on Sunday said it was disappointing that negotiations between the United States and Iran in Islamabad had stalled, adding that US President Donald Trump's earlier social media comments had been incendiary. Ó ní ẹ̀rí ìbọn dá sí ẹ̀yin náà ẹ̀rí dá sí ẹ bá fẹ́ peace ẹ̀ ń retí peace ẹ̀ dá sí
ṣé wọ́n ṣe ń retí peace ni ó rẹ̀ já wá lọ sínú òrìn táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ àyà ló ta mí lólobó pé mo ti gbàgbé military sọ wọ́n ní the Nigerian military has defended an airstrike on Jili village market near the Borno-Yobe border, calling the target a terrorist enclave as public anger grows over reported civilians casualties. The strike carried out on Saturday under Operation Adinkai has sparked widespread backlash with local authorities, political leaders and rights groups condemning the incident amid conflicting accounts of casualties. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ tó ń sọ lọ tó ń sọ bọ̀ wọ́n ní iléeṣẹ́ ológun wọ́n náà dúró lórí ọ̀rọ̀ wọn wípé àwọn maintain pé that location was a legitimate military target, describing Jili as a known logistics hub and convergence point of fighters of Islamic State West Africa province. Ìyẹn àwọn ISWAP pé kì í ṣe pé àwọn ò mọ̀ pé àwọn èèyàn míì wà ń bẹ ṣùgbọ́n àwọn aráabí ló pọ̀ jù ń bẹ àwọn sì fún wọn ní precise attack. When in a statement on Sunday, the media information officer of the Northeast Joint Task Force, Operation Adinkai, Lieutenant Colonel Sani Uba, said the operation followed sustained intelligence, surveillance, and reconnaissance missions that tracked the movement of suspected terrorists, including motorcycles and gun trucks, converging on the area. The air component of Joint Task Force Northeast Operation Adinkai, in a careful, well-coordinated, planned, and intelligence-driven operation, has successfully conducted a precision airstrike on a known terrorist enclave. The successful strike, executed on 11th April 2026, followed sustained intelligence, surveillance, and reconnaissance ISR missions over the Bindu-Jili axis, an area long identified as a major terrorist movement corridor and convergence point for Islamic State West African province. Terrorists and their collaborators torí wọ́n ti mọ̀ pé àwọn èèyàn tó wà lọ́jà wọn ní ìfẹ́ ẹ̀yìn kankan ló àwọn. Only it will be recalled that in January 2026, troops moving from Gubbio towards Damasak came under a major improvised explosive device attack along the road at Bindu. Wọ́n náà ti pa àwọn ọmọ sí ológun ń bẹ̀ dáadáa. Resulting in tragic loss of 8 soldiers, while several others were wounded in action. More recently, on 9 April, coordinated attacks were recorded in Ngadu and Benishet, supported by the same terrorist logistic network. He said, consequently, the theater intensified overhead surveillance and intelligence gathering across the area in response to persistent reports of terrorist movement and logistic activity. According to him, multiple reports were received on 11th April 2026 stating that ISWAP gun trucks and motorcycles were moving along the axis. Consequently, ISR coverage over the area was immediately intensified. During the surveillance mission, a contingent of motorcycles was observed moving in the direction of Jili, followed shortly by the movement of several additional vehicles, all converging on the same location. When this suspicious movement was consequently elaborated by credible source. One human intelligence source confirming that the converging elements were terrorists, their collaborators and logistics handlers. He said, it is imperative to state that in line with established operational procedures, a rigorous and professional targeting process was undertaken. He further noted that target fidelity was confirmed through multiple credible human intelligence, supported by persistent area surveillance. Upon final validation, the air component executed a series of precision strikes on the object, while surveillance platform maintained continuous overwatch for real-time battle damage assessment, he said. Equally important to note, the post-strike assessment confirmed that the target area was struck with high accuracy, destroying the identified terrorist logistics enclave. Scores of terrorists were neutralized in the strike, with their vehicles and technical destroyed, while surviving elements were observed fleeing in multiple directions. Bẹ́ẹ̀ni, iléeṣẹ́ ológun gbìyànjú kan ya picture kan fi pa wọ́n lẹ́nu mọ́. According to him, intelligence further indicate that the neutralized elements were in the final stage of receiving logistics from couriers for coordinated attacks on troop locations within the Gubo axis. Wọ́n ní tó bí àwọn nínú nìyẹn wípé inú ọjà yẹn náà ti fẹ́ wá deliver nǹkan fẹ́ lò fún wọn. Wọ́n dẹ̀ fẹ́ attack
ní pé ẹni ẹ ń bá yára lògùn gbé làwọn fi ṣe wọ́n ní this decisive action has therefore significantly disrupted imminent terrorist plans and degraded their operational capability within the theatre. It further explained that on Sunday, terrorist logistic courier identified as Taju Bulu was arrested at Ngamdu town and upon preliminary investigation confessed that he took part in the attack at 29. Ilé tó ṣẹlẹ̀ tán fi pa Brigadier General Njẹrin. Ó lóun wà lára àwọn tó ṣe. Ẹ bá ń tẹ̀sí ẹja dúró lẹ́nu ẹ̀. Ọkàn wà mọ́ blame iléeṣẹ́ ológun. Sunana Tijjani, shekara na 15 ne. Mun dawo jilli mun yi atakin na bani shek dangamdin sai mu koma jilli. Da muka koma jilli ne aka aike mu je mu siya kayan abinci. An bani 1850 mu je mu siya abinci. Da muka dawo ne, motar mu ya cire mu kusa da Damaturu. Muka shiga Damaturu da kafa. Da muka shiga Damaturu da kafa muka kawo mota muka je Gamdin. Muka kwana Gamdin. Da muka kwana Gamdin ne. Da na tashi ban kalla ƴan wana ba sai na zo na tambaye su shodoji. Sai aka kama ni. To yanzu motar mu 20 ne amma dan ya bace. 20 din aina motar din suke. Suna jilli ne. Yan Boko Haram ne a jilli. Yanzu suna jiran mota 10 ne su dawo a Gamari, in sun dawo jilli sai su kawata ranar Juma'a mai zuwa na saman shi. Menene sunanka? Sunana Tijjani. Shekaranka nawa? Shekara na 15. Daga ina kake? Daga jilli nake. Su wane ne a jilli? Yan Boko Haram ne. Akwai Boko Haram a jilli? Akwai Boko Haram a jilli. Menene sunan komandan ku? Babulama. Da atakin Gamdu. Ku ne kuka yi atakin na Binishek da Gamdu? Mu ne muka yi atakin na Binishek da Gamdu. Wanda sun gama, where did they go to? Da kuka gama ina kuka je? Muka je jilli. Kuka koma jilli? So daga jilli sai kuka je ina? Daga jilli. Muna jilli. Daga jilli ne yanzu aka tura mu je mu siya kayan abinci. Waye ya tura ku? Babulama ne komanda. Shi ne komanda shi ya tura ku? Shi ne ya tura mu je mu siya kayan abinci. Ina ya tura ku? Za mu je Maiduguri ne. Mun zo mun kwana Gamdu. Nawa ya baku? 1850 ne. 1850 ya baku? Ka buɗe bakin ka kai magana kai. To kuna da abin gurin zama ne a can? Muna da ba ma da gurin zama, muna zama ne a jeji. Kuna zama kawai a jeji ne? To yanzu bayan kun zo attack na Binishek da Gamdu, yanzu ina ne harin ku na gaba? Gamdu ne. Za ku kashe yara 6. An kashe muku? Yara 6. Yara 6. Shine za ku dawo? Kuma ana neman wai siyo. Kuna neman siyo na Gamdu? Shine kuke so ku kashe? Shine ana neman shi da rai ya kace. Okay, kuna neman shi da rai, ku tafi da shi da rai. Haka ne. Haka kuke nema? Yaushe ne za ku zo? Ranar Juma'a ne. Wani Juma'a din? Na wannan ya dawo na sama shi. Shine kuke so ku zo? Ku nawa ne kuke so ku zo? Mota 29 ne. akwai wanda da kuka zo attack din akwai wanda kuka kama da rai kuka tafi da su sojoji babu to yanzu attack din da za ku zo da moto nawa kuke so ku zo attack da mota 29 ne da moto 29 kuke so ku zo okay so shine shirin ku na gaba shirin mu na gaba ó náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn ó ti jà ní ló pe ara rẹ̀ ó ní lára àwọn tí wọ́n rè ṣe àtáàkì sí báràkì tán ti pa brigadier general àfojú brigadier general náà àfi hàn yín nísìn ó lóun wà lára wọn ó nígbà táwọn ti ṣe àtáàkì yẹn tán tó wà successful táwọn ti fi àwọn ọmọ nàìjíríà ṣẹlẹ́yà ó ní jíìlì market yẹn náà ti máa kórajọ pọ̀ pọ́n tó fẹ́ ṣàtáàkì míì ni pé wọ́n wá rán òun níṣẹ́ 850,000 tán bá lọ́wọ́ òun wípé òun náà fi rán òun níṣẹ́ pé ṣùgbọ́n ní jíìlì tán ju àdó olóró sí oníbẹ̀ náà ti mú un lẹ́yìn ìgbà tán pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tán. ṣùgbọ́n tó wá ṣe ní kàyéfì náà ni wípé àwọn ọmọ nàìjíríà àríyànjiyàn náà ni o wọ́n tún bẹ̀rẹ̀ sí bára wọn jiyàn ni wọ́n ní wọ́n rí àṣì ẹ̀ ni wọ́n ga máìkì sí lẹ́nu imagine wọ́n pa àwọn ológun wọ́n pọ̀ ga wọn àwa là ń bú wọn àwọn náà tún wá dáná yá wọn padà náà báyìí àwọn ológun náà lẹ́ tún ń bú ṣé ọ̀pọ̀lọpọ̀ gan ti ń gbèsè àwọn agbésùnmọ̀mí lẹ́yìn tí ó mọ̀ o. gómìnà Borno sì ti wọ́n lẹ́yìn ìgbà tí àwọn iléeṣẹ́ ológun ojú òfurufú tán ju àdó olóró yìí wípé kí àwọn aráàlú ṣọ́ra wọn kán yé gbèsè àwọn insurgent lẹ́yìn wípé eléyìí tí àwọn ológun ojú òfurufú ṣe yìí wípé wọ́n mọ̀ṣẹ́ wọn ń ṣẹ́ ni. àtàtò iyọ̀ dùn ún pé casualty lè wà lóòótọ́ o a sì ti mú yín dé hospital bí tán káwọn casualty lọ ìkánwọ̀ àwọn tiẹ̀ láwọn èèyàn òkú rárá wọn gbogbo àwọn tán kó lọ ọbẹ̀ náà ni wọ́n ṣe dáadáa fún wọ́n ń gbàtọ́jú ó tiẹ̀ yẹ kí iléeṣẹ́ ológun náà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan lọ hospital yẹn náà torí ó ṣeé ṣe kán kó lára àwọn Boko Haram lọ ọbẹ̀ tán náà ò dìbọn bí ẹni wípé ará ọjà làwọn. ẹ já wa mú yín dọ́dọ̀ ẹni ẹlẹ́ni brigadier general pọ́n pa ẹ bá rí bó ṣe sígbọnlẹ̀ tó ga. Regards to the family, eh? God will see you guys through to the end of your tenure. All the best. IBB. No, IBB is the happiest because he knows he says he's directly behind me.
sẹ́yìn náà ti wá rí báyẹn ẹjẹ́ àjọ compare and contrast ẹ wo ọmọ kékeré yẹn sìn wẹ́wẹ́ ọmọ tí ò gbádùn yẹn ẹ wá wo ọ̀gá ológun brigadier general tán pa ẹ wò bó ṣe sí gbọ́nlẹ̀ ẹ wò bó ṣe múra professional ni àìmọye ọdún ló ti ń kó experience ìjọ kan wá sọ wípé àwọn ọmọ kéékèèké yẹn náà ń gbẹ̀mí wọn ọmọ kéékèèké yẹn náà rán sí wọn ẹ wá ní kí iléeṣẹ́ ológun mọ́ dáná yá wọn ẹni tí ò bá ti gbọ́ràn náà ti rìn pẹ̀lú àwọn agbésùmọ̀mí ọjọ́ tí ikú bá ti dé sórí àwọn agbésùmọ̀mí kó náà forí ara ẹ̀ kó. bẹ́ẹ̀ náà ni ìròyìn kan ń jà rìnrìn tó sì jẹ́ wípé Ọmọyẹlé Sowore newspaper rẹ̀ Sahara Reporters ló gbé tán ní àwọn Boko Haram lo drone wọ́n fi àtáàkì iléeṣẹ́ ológun wọ́n pa àwọn ọmọ iléeṣẹ́ ológun ó dà mí ò ní rọ́ nípa oṣù bẹ́ẹ̀ mi ò tí ì rí bí kankan confam ó sì fẹnu ara rẹ̀ sọ gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn rẹ̀ ṣe gbé wípé àwọn ológun náà ti confam ẹ̀ kò sí ológun kankan tó ti confam ẹ̀ o bẹ́ẹ̀ ni èmi ò tí ì rí iléeṣẹ́ ológun Nàìjíríà orí omi ní o orí ilẹ̀ ní o ojú òfurufú ni mi ò tí ì rí iléeṣẹ́ ológun kankan tó ti confam ẹ̀. olóòlẹ̀ ti gbọ́ yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n náà ti pa láṣẹ kí gómìnà wọn àti gbogbo àwọn aláṣẹ wọn sọ fún wọn wípé ní gbogbo area yẹn àwọn yàtọ̀ sí pé wọ́n ti ní kí ọjà yẹn wọ́n ti ti ọjà yẹn láti 5 years ago pé gbogbo ẹni tán bá ti rí tó gun ọ̀kadà terrorist ni kò tán bí ò tán gbogbo ẹni tán bá ti rí ń bẹ̀ tó gun ọ̀kadà pé terrorist ni wọ́n wá jáde wọ́n ní àwọn ti gbàdì kan hàn níbí hàn níbẹ̀ ń nílùú tó ní president ẹ wá fẹ́ mọ́ blame àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń blame àwọn kẹ́yìn gan lọ bẹ̀ àwọn ò rí ibi terrorists ni any such movement in restricted areas are therefore treated with the utmost seriousness in line with existing operational directives. However, the Yobe State Emergency Management Agency confirmed that civilians including traders were affected at the plane. Wọ́n ní ṣùgbọ́n àwọn ṣe investigation iye civilian tó bá wípé ẹ má bínú kì í ṣe àwọn ọmọ kò jọ wà náà lọ eléyìí tí gómìnà kìíní tiẹ̀ ti sọ̀rọ̀ tó ní ti tibẹ̀ pa kí ló wá kù ẹlẹ́nu ọ̀rọ̀ jàre ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ yẹn ara bí ìjàre yọ̀ yẹn kò ní yẹ ẹ lẹ̀. àyè rí bá lọ́nu òyìn tòní oníyẹnsẹ́ ọlọ́bẹ̀sẹ̀ aláfẹ́jẹ́ náà pa ìbínú ẹ bá pé wá dénú yín báyìí bá wà bọ́ bá dilẹ̀ ẹ bá fẹ́ sáwọn olólùfẹ́ yín wọ́n bá yí ọ̀gẹ̀rẹ̀ rẹ̀ dọ́dọ̀ àwọn ọ̀tá yín náà kò léèwọ̀ ẹ bá wa pé èèyàn sọ́kọ̀ ẹ mọ́ pèrò èèyàn là ń fẹ́ àférò lórí ìkànnì torí wọ́n ní wọ̀ntìwọ̀ntì kọlẹ̀ yẹn ayé kí ló ní fún ọ̀nà abala ẹ̀ ń bára ààyè ọ̀yà pápápá ní gbọ́ adéwẹ̀ bó ṣe ra ṣe tànà ní mọ́ńbé náà ní kò ṣe tòní o. God bless you and I love you. Bye for now. We want you to do the right thing, the right thing, the right thing. ó dá o lè mọ̀ ṣe ń kàyéfì pé àwọn wo tún leléyìí orúkọ amúpìtàn náà tún mú bọnu yìí gbàgbọ́s lọ́tún lọ́sì fún INEC chairman ó dà mú kí yín káàbọ̀ sínú abala ń bára ìpápàpà láṣẹ àwọn ti ADC ẹgbẹ́ ADC ní chapter tèkó leléyìí àwọn náà kóra wọn jáde wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wọ́n rìn káàkiri wọ́n ṣèwọ́de wípé àwọn ò fẹ́ INEC chairman leléyìí tó gbé ìgbésẹ̀ wípé òun ti di recognize di register David Mark àtàrẹgbẹsọlá àwọn tèkó náà yà wọ́n ní àìbá wọn síbẹ̀ láì bá wọn dá sí o ibi aráyé kọjú sí àwọn òní kọ̀yìn sí o ṣùgbọ́n ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ o a sì rí kí ọlọ́pàá kó ara sí wọn o a rí kí wàhálà ṣẹlẹ̀ wọn nìkan mọ́ ṣèwọ́de o ṣùgbọ́n ẹ mọ́ ń retí ẹ rí i pé bí ó bá fi dọ̀la àwọn míín náà ó tún kóra wọn jọ tán sọ wípé ẹ̀yin INEC chairman làwọn wà ìwọ́de wa ń pa ìwọ́de ìjẹ́ ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ ibẹ̀ gangan kọ́ là ń lọ ẹjá sáré dé Ọ̀yọ́ lọ́dọ̀ sẹ́nitọ́ Sharafadeen Alli ẹni tí à ń yọ ọgbọ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ganan máa jẹ́ consensus candidate fún ẹgbẹ́ òṣèlú APC fún gubernatorial ìyẹn fún governorship candidate tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni bó tẹ̀ jẹ́ wípé ariwo pọ̀ lórí tiwọn náà lẹ́nujọ́ mẹ́ta ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípa ti àfinijoyè àwọn mẹ́ta tán fẹ́ fi jọba wọn wà láàrin wọn àwa àti ìwà mọ ìdí gan pàtó tí wọ́n ṣe yọjú wọ́n fún alẹ́ excuse ìgbà náà ṣùgbọ́n àti wàá gbọ́ pọ̀n báyìí lẹ́nu oníkan torí wọ́n ní ẹnu oníkan láti gbọ́ pọ̀n ó ti dún pọ̀n létí wa wọ́n ti jẹ́ àmọ̀ wípé àti náwó ni o pé wọ́n fẹ́ náwó ọgbọ́n àti kẹran jẹ gbogbo àlùwàlà olóògbò
tí Seyi Makinde ń ṣe pé 1.5 billion naira àmúlá sì gbé lọ́jọ́ sí ṣùgbọ́n àfìdí ẹ̀ múlẹ̀ dáadáa ṣùgbọ́n a ti wá gbọ́ báyìí a ti confirm àwọn ẹlẹ́nu wọn bóyá bẹ́ẹ̀ ni bóyá bẹ́ẹ̀ kọ́ ẹjá fi ti ara wa gbọ́ lẹ́nu wọn wọn láwọn ìjẹ ọba kọ́ bá ń tà wọn o pé ibo lẹ ti rí tí wọ́n fi tipátìkúùkù fi yan jọba láìsí bẹ́ẹ̀ in absentia mo ní tí ì rí nkẹ̀kẹ́. wo ibi tí mò ń lọ àwọn èèyàn sọ pé ọgbàdé bàbá wa Abíọ́lá ó wí fún wa ó ní wọn ìfárí lẹ́yìn olórí ẹ̀yin bàbá wa náà sì rí pé wọn ò fìyàn jọba rí wọn àgbé adéléyàn lórí tí ọba sí ń bẹ ó sì yẹ kó hàn sí ohun tí wọn náà ṣe ń jò ní bíbà tí yàn kàn ń ṣe tíátà ẹlẹ́fẹ́ fún ọ mẹ́ta ẹ̀fẹ́ fún ọ ládé ẹni tágẹ́tì ẹnìkan lè ń lénu wọn o àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wá wá ìdí wá táwọn òfin ní síbẹ̀ wá tún sọ pé ẹ fẹ́ dá kínní nǹkan ẹ̀sùn sọ́jọ́ mi torí ìnákúnà tẹ́ ẹ fẹ́ ná ẹ wá ní 1.5 billion naira láti ṣe ìranù. ìbò wọn gbà kí wọ́n fẹ́ wọ ọ̀nà wo làwọn ó bà lówó yẹn ní tí wọ́n ń ṣe bọ̀ tí yẹn ò jọ wá lójú àwọn tí wọ́n ń ti gómìnà ní pọ́blẹ́mù rẹ̀ torí pé níjà láàrin ara wa igbákejì gómìnà ẹ̀gbọ́n mi dáadáa náà ni ṣùgbọ́n àwọn kan wọ́n ń tì wọ́n àwọn ọmọ ẹgbẹ́ yín náà wà nù wọn tọ́lọ́rọ̀ dé gbangba ká sọ báyìí kò sì sí tẹ́nìkan kan fẹ́ nìkan ṣe wọn ò gbé ẹnìkan kan wá wò nìbàdàn àbí lọ́yọ̀ state. ó dá o náà lẹ ti gbọ́ lẹ́nu sẹ́nẹ́tọ̀ yìí o wọ́n ní gbogbo alamọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wá tì tàbí ká fẹ́ràn sábẹ́ ẹ̀kọ́ ká bù mẹ́kọ̀ọ́ ká gbé mi ṣùgbọ́n a mọ̀ retí bóyá ìjọba Ọ̀yọ́ state bóyá wọ́n máa fèsì bóyá wọ́n ní fèsì ó lóun nìkan ní tágẹ́ẹ̀tì náà àwọn mẹ́ta tó fẹ́ dé ládé póun ò sì gbadé ìsọnù tóun o ẹ̀sìn mọ̀pọ̀ lóṣèlú lòun náà ìjà sì wà láàrin wọn ìjà ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ ni o yìí ṣèjà wípé wọ́n ń yọ ìkúùkù tira wọn o ìjà wípé ẹgbẹ́ ilé ni mo bá lọ ìwọ ò bẹ́gbẹ́ tiwa lọ ṣùgbọ́n àmọ́ ohun tí omi tuntun part 2 àbí omi tuntun 2.0 náà fẹ́ mú jáde yóò yà yeke yóò sì sojú wa ṣùgbọ́n bàbá Olúbàdàn àwa sì ń ṣàdúrà fún wọn pé Kẹ́mi Ọláògùn kan pẹ́ lórí oyè bàbá wọn jẹ́ àtẹ̀wájú àyà ni wọ́n yẹ̀yẹ́ wọn mọ́ná yẹ̀yẹ́ ara wọn ẹjá kó ń bẹ́ẹ̀ jẹ́ àtẹ̀sẹ̀ kan dé orílẹ̀-èdè UK níbi tí a ti fún yín ní update lórí ìgbẹ́jọ́ ìyáàfin àyà náà bú sẹ́rìn ó ti mẹ́ni tí mo fẹ́ sọ Desiani wọ́n fẹ̀sùn kíkówó jẹ kan ó ló kówó mi ó sọwọ́ olùbáṣubàṣu wọ́n ní wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ rẹ̀ lọ ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ìgbẹ́jọ́ yìí ò pí ẹ̀ rárá wọ́n ní ṣe ló ń kún yùmùyùmù jáde ni wọ́n ló ní wọ́n fẹ́ fòun ṣe scapegoat níjàre pé sóun nìkan ló ń kówó mi ní sóun nìkan ni àwọn jọ wà nú kéèsì ni ó ṣe wájú òun nìkan ni wọ́n ń dà láàmú. àyà ni òun ìyálájẹ gbogbogbò ó dá àmọ́ fún ìjẹ́ bó bá ṣe ń lọ ẹjá kó ń fẹ́ já dọ́dọ̀ dókítà àpótí ló kọ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára pàápàá jùlọ lórí YouTube wọ́n mọ̀ dáadáa bí ẹni mọ̀ wọ́n mọ̀ sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá wọ́n ní European Union ní EU wọ́n ní $2.5 per day ni wọ́n fi ń tọ́jú màálù náà fi ń bọ́ màálù wọn ò mọ iye tó jẹ́ Nàìjíríà bóyá yóò mọ̀ wọ 4,000 naira per day báwọn. ó wá ní Nàìjíríà wípé the whole year pátápátá ní oṣù méjìlá ó ní $8 ni wọ́n fi ń gbọ́ bùkátà ìlera ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan mo níbo náà ti ṣe iṣẹ́ ìwádìí wọ́n ní mọ̀ bí àwọn wọ́n ní kémi náà rí ìṣiṣẹ́ ìwádìí $8 nígbà tó sì ń tọ́jú màálù lọ́jọ́ kan $2.5 ṣé bí wọ́n ṣe ìdíyelé tán gbélé ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà rè wọ́n ń tọ́jú màálù ju ẹ̀mí ènìyàn lọ ètò ìlera Nàìjíríà wọ́n ní èèyàn kọ̀ọ̀kan $8 per annum ṣùgbọ́n wọ́n ń bọ́ màálù ní EU European Union ní $2.5 $2.50 ni wọ́n fi ń bọ́ màálù lóṣù nǹkan wòye tán fi bọ́ màálù lóṣù. wọ́n ga ó bá a bá pín sálárì ọmọ Nàìjíríà ní ìsìn bá a bá pín lóṣù bá a bá pín sí Nàìjíríà ń ṣépè fún àwọn olórí yín ni. ẹjá kún ẹjá wa lọ sí ọ̀dọ̀ bàbá yìí náà pásítọ̀ ní ọpẹ́ bá ń wò ó ọ̀mọ̀wé sì ni wọ́n wá ń bí léèrè nǹkan kan wípé ẹ̀yin tẹ́ ń jà fún Nàìjíríà tẹ́lẹ̀ sì rí dáadáa wípé Nàìjíríà ó sì dá Nàìjíríà ó dá wípé kílẹ̀ ẹ wá sọ nǹkan kan fáwọn àwọn níbèrè fún yín just come and tell us one thing ẹ kọ́ sábẹ́ comment section
tẹ́ ẹ fi lérò wípé you are proud of being a Nigerian? Oremi, I have an annoying question for you today, since you won't let me rest about how proud you are of Nigeria. What exactly are you proud about as a Nigerian or about Nigeria? If Nigeria were a person, and that's the truth, it would be that reckless father who sells the family house, drinks baraga daily with the money, takes his side chick to go spray musician at Owambe party every Friday and Saturday, and then slaps his children for crying that they are hungry and homeless. And yet, every day, some people still beat their chest and shout, I am proud to be Nigerian. My brother, my sister, proud of what exactly? I want to know. No, this is not an insult. It's a serious question. Because I'm sick and tired of this emotional blackmail, where the moment you speak honestly about the disgraceful condition of Nigeria, some patriotic masquerades suddenly appear from nowhere to accuse you of debranding Nigeria or for washing our dirty linen in public. Excuse me? Dirty linen? How can this linen that is this dirty still be eaten when the whole world can already smell the stench of it? See, there is this strange disease in our country where many people think patriotism means lying nicely or suffering and smiling to your neighbors that you are living large. They think love of country means smiling through suffering. They think loyalty means defending failure, especially if the failure is from your own clan member, as we all tend to do, Igbo, Hausa, and Yoruba. They think national pride means pretending that a broken nation is working just because saying the truth sounds very harsh. But let us not play what games today. I don't have time for that. Let us define this thing that is called pride properly. Because some of us are using that word too loosely or never ask ourselves what being proud of something, what does it really mean? To be proud of something means you can point to it with honesty and evidence and say it reflects the standards, values, or achievements worthy of respect and admiration. That's how I understand it. That's the first truth. Pride is not empty chanting. Pride is not emotional noise. Pride is not wearing green, white, green and shouting like a town crier during football season while you are watching the league of another country because your own league has been allowed to go to dust by bad administrators that you say you are proud of. Kilon Sheyin Gono. Pride means there is something solid on ground that deserves respect. Now let me hit you with the second truth because I'm boiling today. Pride is not noise or slogans. It is a confident acknowledgement that what you are associated with has earned respect through performance, integrity, or excellence. So let me ask you honestly, Mr. Proud Nigerian, has Nigeria performed? Has Nigeria shown integrity through its leaders? Has Nigeria earned a reputation for excellence in governance, in public welfare, in justice, in accountability? Or are we just shouting, oh, proud Nigerian, because it sounds socially acceptable? Ó dáa ní báyìí ẹ jẹ́ wá fi lè ká fi gbá ńlẹ̀ pátápátá ká tó mọ dágbére lórí ètò lónìí ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọmọyẹlé Sowore níbi tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí wo fídíò rẹ̀ jáde wípé ẹ wá wo ní tí Sowore ṣe ní ọdún tí Buhari tí ó wìn rèé o tó wìn ní Goodluck pé Sowore gan wà lára àwọn tó ṣiṣẹ́ fún Tinubu tó ṣiṣẹ́ fún APC láti lé Jonathan kúrò lórí oyè. Bẹ́ẹ̀ bá wo fídíò yìí dáadáa ẹ rí ìgbàlẹ̀ ẹ rí àwòrán Buhari ẹ sì mọ̀ wípé Tinubu lọ́lọ́run lò fún Buhari. Wọ́n wá ń celebrate Sowore wípé iṣẹ́ tó ṣe iṣẹ́ takuntakun tó ṣe tó fi lé òun náà wà lára àwọn tó lé Goodluck Jonathan kúrò lórí oyè ńgbà náà. Òun náà ló wá ń fẹ̀sùn káwọn èèyàn káàkiri níìsín. Òun ló ń sọ pé Sunday Igboho ń tẹ̀lé Tinubu kiri. Ṣé ẹ rí i pé alábòsí ni Sowore? Aládàánwò sì ni. Yeah.